Ẹ̀yin ará Naija, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ wò ó, ẹ má bínú. In case tí voice mi bá tún dún bákan, I'm using what's it called? MacBook to live stream because mo need the phone mi. Ẹ̀yin èèyàn, ó lágbára o. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní èmi náà rí. So kò sí pé anything. Ẹ̀yin ará Naija, tẹ́ bá jí ẹ máa rí live stream mi. So in case tẹ́ ẹ bá gbọ́ mi dáadáa bí anything, ẹ jẹ́ kí n mọ̀. Torí this is the first time I'm using a laptop to go live. Phone mi mo máa ń lò. Nísìn, mo fẹ́ lo phone mi fún nǹkan kan. Ṣé o ti yé yín? Fún show yẹn. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ni mò ń rí. Bó ṣe rí, I was so busy. Mo ṣe ń délé ni. So I was so busy, I couldn't even do anything. So ẹ ṣáà jẹ́ kí n mọ̀ tẹ́ bá gbọ́ mi dáadáa. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ṣé ẹ rí, ibi báyìí ló ti máa ṣẹlẹ̀. Ibi báyìí la ti máa Ganusi. Ibi báyìí ni mo ti máa ṣe kí ni? Mo ti máa jẹ́ kẹ́ ẹ mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Yẹn má worry. Mo wà fún yín, no wàhálà. Gbogbo nǹkan tẹ́ miss, gbogbo ẹ̀ ni mo download. Torí ẹ̀ mo ṣe live stream lórí laptop so that ẹ lè rí gbogbo nǹkan tẹ́ miss. Ẹ̀yin ará Naija, ẹ má bínú o. Nǹkan tó gbà ni ẹ dáríjì mí. Tẹ́ bá ti jí, ẹ máa rí gbogbo ẹ̀. Ibo ni ká tètè bẹ̀rẹ̀ náà? First thing first, right? Mo kọ́kọ́ rí ẹ jẹ́ á bẹ̀rẹ̀ lórí ti Ṣadé Ọkọ́yà tí Gistlover gbé fídíò ẹ̀. Ibi tá à ń lọ ṣe pọ̀ léni o, so ẹ farabalẹ̀. Tí Gistlover gbé fídíò ẹ̀, and first thing tèmi fẹ́ sọ ni pé whatever it is that Gistlover want to tell us about Ṣadé Ọkọ́yà, I am not interested. Ẹ jọ̀ọ́, ṣé èmi mo fẹ́ jókòó tí mo fẹ́ máa dájọ́ àwọn tó lówó ju ìran mi lọ? Àbí ò bá jẹ́ pé Ṣadé àti Bàbá Eleganza wọ́n divorce o, alala ńlá kò gbẹnu mi láti sọ. Ò bá jẹ́ pé Ṣadé ó lóyún fẹ́yàn mí o, alala ńlá. Ò bá jẹ́ pé Ṣadé bankrupt ẹ wò ibẹ̀ yẹn mi ò tí ì dé bẹ́ẹ̀. Mi ò dérú standard yẹn rí. Mi ò dérú level yẹn rí. Mi ò mọ nǹkan tán ṣe ń bẹ̀. So ẹ jọ̀ọ́, èmi ò wà interested nínú ìgbésí ayé Ṣadé Ọkọ́yà àti Gistlover. O ò mú normal person, o lọ ń gbọ́n àwọn billionaire ló lọ ń mú. Ṣé èmi mo fẹ́ dájọ́ billionaire? Etí mo fi ń gbọ́ mi ìmọ̀ how many zero gan tó wà ń bẹ̀. So whatever it is that you want to bring about Ṣadé Ọkọ́yà, I am not interested. Ṣé o ti yé? I am not, in case tí àwọn settings kankan ọba ẹ má bínú, mo ṣe ń lo laptop for the first time, so mi ò tí, we will get there when we get there. I am not interested. Àǹtí Ṣadé àti Bàbá Eleganza wọ́n ríra wọn kó tó fẹ́ra wọn. Àǹtí Ṣadé ó wà very very important to Bàbá Eleganza. Kì í ṣe nípa dídó, nípa ọpọlọ ni. Ṣó ti yé ń sìn? Nípa kí ni? Nípa ọpọlọ ni bàbá ṣe fẹ́ wípé ó lè run business táwọn bá ti dàgbà. Kì í ṣe pé eléyìí tó jẹ́ pé so many people wọ́n máa wà ní kíni, wọ́n máa sọ pé àwọn fẹ́ run business bàbá, àwọn fẹ́ jogún bàbá, wọn ò ní jẹ́ káwọn ọmọ jèrè ẹ̀. Torí ẹ̀ ló ṣe tètè fẹ́ èèyàn tó mọ̀ pé okay o, ọmọbìnrin yìí o, tóun bá dàgbà, tóun bá rí bí àgbà rẹ̀ o, ó lè tọ́jú company, ó dẹ̀ lè tọ́jú ilé. Bẹ́ẹ̀ ni, torí she need to be educated, she need to be smart, she needs to be, assertive for her to be able to handle that role. So ẹ jọ̀ọ́, nígbà tó ń sọ̀rọ̀ Ṣadé Ọkọ́yà tẹ́ sọ pé fẹ́ gbé story ẹ̀ wá, èmi ẹlẹ́yà tẹ́mù, èló ló wà ní àkáùntì mi tí mo sọ pé èmi mo fẹ́ wá ṣe mo mọ size mi o, mi ò kọjá àyè ara mi o, kò sí nǹkan tẹ́ ẹ lè sọ nípa Ṣadé Ọkọ́yà. No be my mouth na go hear am. Ṣó ti yé? No be my mouth. Ẹ jẹ́ kúrò lórí yẹn. Moving on. Bàbá Àjèṣà. Ọlọ́. Wẹ̀nà ẹjọ́ ẹ̀kọ́. Ọlọ́. Mi ò tẹ̀ rí ẹ jálẹ̀bí. Ẹjọ́ ẹ̀kọ́ is not your fault. Ṣorí fault àwọn mọ́mí dádì tó wà lọ́dọ̀ ẹ̀yẹn tẹ́jọ́ ń pín wèrè ṣe láàrin ara yín. Fault wọn ni. Nǹkan tẹ́mi kọ́kọ́ fẹ́ sọ ni pé ẹ káàbọ̀, ṣàlàáfíà lẹ dé. Èmi á bá ẹ, wọ́n ti bá ẹ summarize orin yẹn torí ẹ̀ ó ti wà lára reason tí mo fi lo fóònù mi pé okay, ibi báyìí gangan láti máa mọ nǹkan tó ṣẹlẹ̀.
jẹ́ ń sọ kínní kan fún ẹ bàbá Ìjẹ̀ṣà, àríò so ẹ má wá síbẹ̀ kẹ́ máa pa dialogue bọ̀ fún wa. We saw am with our 2 korokoro eyes like this wey you dey lick finger of ọmọ kékeré, torí nǹkan tí ò tiẹ̀ kọ́kọ́ yé mi nìyẹn, nǹkan tí ò yé mi nìyẹn. There is no sober olóòjẹran ọ̀gbẹ́ wọ́n pẹ̀ kó wá jẹran ọ̀gbẹ́ àbó ṣí eré ni, kí ló kàn wá pẹ̀lú jẹran ọ̀gbẹ́ àbò jẹ gbogbo ẹ̀, nǹkan tó bá wù ẹ́ ni kò jẹ, nǹkan tó bá rí ni kò jẹ, we don't care. Jọ ṣé o lákàá, torí ó yẹ kó o kọrin débẹ̀ pé mo sì pọ́n kala, mo sì ń fọwọ́ ra ọmọ lọ́yàn, mo sì ń fọwọ́ ra ọmọ lẹ́sẹ̀, mo sì ń fọwọ́ pa ọmọ lọ́rùn, o ò kọrin dé gbogbo bẹ̀ yẹn o. Jẹ́ ẹ sọ pé sórí method tó fẹ́ gbé wáyé kò ní pay ẹ, kò ní pay anybody. Bẹ́ẹ̀ ni, don't come here and act as if you are innocent wípé wọ́n tàn ẹ́. You are not stupid when you are carrying out that act. Tọ́ bá tiẹ̀ tàn ẹ́, tọ́ bá sọ pé kò tọwọ́ bọ náà, ṣo máa tọwọ́ bọ náà ni. You deliberately defile a girl, a little girl, and this is what we saw on the thank God for the CCTV camera tó ṣó wà níbi tó jẹ́ pé wọn ò sọ fún ẹ pé fíìmù ni o, ó rí pé wọ́n tilẹ̀kùn báyìí, ó raga bú ọmọ ọlọ́mọ, tọ́ bá tètè wọlé gan wàá bá sùn mọ́ bẹ́ẹ̀. It's more than enough evidence for you to go and ṣẹ̀wọ̀n gbé. Jẹ́ ẹ sọ kí ní kan fún ẹ, èmi ò dáríjì ẹ o, torí tó bá jalè ọ̀tọ̀ ni pé kéèyàn jalè pé òun fẹ́ repent, ọ̀tọ̀ ni pé kéèyàn ọmọ kékeré kó máa tọwọ́ bọ ọmọ lóbò. Èmi ò dáríjì ẹ o, nǹkan tèmi ṣáà máa sọ mo ti ń tẹnu mọ́, dúró sáyé ẹ kí n dúró sáyé mi, má sùn mọ́ sàkání mi àtàwọn olólùfẹ́ mi, kó má jẹ́ pé iṣẹ́ tán parí èmi màá bẹ́ẹ̀ parí ẹ̀. Ṣé o mọ̀ pé ń sìn báyìí you are not sober, you are just trying to be like wọ́n tàn ẹ́ jẹ ni wọ́n tàn ẹ́ jẹ, nǹkan tó wà nú ẹ̀ ló ṣe. Wọ́n ní gbogbo ọjọ́ ní tó lè, ọjọ́ kan ní tó lóhùn, nǹkan tó wà nú ẹ̀ ló ṣe. So nobody deceive you, má gbé yẹn wá. Ẹ máa gbọ́ ọ. Honey, how I got to Kirikiri because of women, pounded yam, bushmeat, lobster and egusi soup, nǹkan tó bá rí ni ó jẹ. On the 24th of 2021, she devil called me to come and act and also to come and eat. She said my favorite food, pounded yam, lobster, bushmeat, and egusi soup is ready. Oni o gbẹ́gi lọ́gbẹ́ o tògùn ọlọ́fà o ganu sọ́pẹ́ kó máa rè tó alátẹnujẹ. O ò fọ́mọ lówó, o ò fẹ́ obìnrin lówó, wọ́n sọ pé kó wá jẹ ẹran ọ̀gbẹ́, ìwọ́gbọ́n ò ti mọ̀ pé trap ni, wọ́n kọ́ wọ́n tẹ̀ jẹ́ pé ọ̀nà fún Ọlọ́run. Wọ́n pè ẹ́ pé wá Ganusi o, tó o mowó ọbẹ̀ ẹ̀ lẹ̀, wọ́n ní kó wá jẹ lobster, kó wá jẹ ẹran ọ̀gbẹ́, torí yẹn jábọ́ látọ̀run ni, àbí ìwọ náà gbẹ́nu lọ ọbẹ̀. Tí ikú ilé ò bá pa ni tòde ò lè rí nípa, ikú ẹnu ló fẹ́ kọ́kọ́ pa ẹ́ gan, kọ́kọ́ ti pé ọ̀rọ̀ kò lọ defile lóbìn, torí ó yẹ kẹ́nu kọ́kọ́ pa ẹ́ náà, ó yẹ kọ́kọ́ ṣẹ̀ṣẹ̀ ń tẹ̀sẹ̀ fàtẹnujẹ ó tó di pé ó lọ defile ọmọ kékeré yẹn. Because tó o bá fóbìnrin lówó, báwo lobìnrin ṣe máa wá yọwó lápò ara ẹ̀ tá a fi ṣe ẹran ọ̀gbẹ́ fún ẹ, tá a fi ṣe bushmeat fún ẹ, tá a fi ṣe gbogbo nǹkan fún ẹ, tó dẹ̀ sọ pé kó máa bọ̀, tíwọ náà dẹ̀ ń gbẹ́nu bọ̀, tó dẹ̀ fẹ́ wá jẹ́ ń bẹ̀ láì mowó ọbẹ̀ ẹ̀ lẹ̀, àtẹnujẹ, ó yẹ kán sentence ẹ̀ fún yẹn náà, fàtẹnujẹ, ó yẹ kó ní bíá 2 years tó yẹ kó lò fún yẹn. Only though it has been long we saw each other last. Ẹ máa gbọ́ ọmọ wèrè yìí o, ó ti pẹ́ tẹ́ ti ríra yín, ó ti pẹ́ tẹ́ ti sọ̀rọ̀, ẹni yẹn dẹ̀ sọ pé kó wá jẹun, ó tiẹ̀ fúnra pé ṣé kí n ṣe pé anything ṣẹlẹ̀ tó kàn déédé máa pè mí, ó kúrò níbi tó ń lọ. When I heard the food was ready, I quickly took my car keys and I went to her place. On getting there, she said I wasn't going to act. She said I wasn't going to act as an old man, but a young guy, and I was going to act with a young girl. Rí kámẹ́rà ń bẹ o, tó bá fẹ́ ṣe fíìmù. Ṣé rí àwọn irọ́ kankan wà, Ìjẹ̀ṣà, ó lè whitewash kìíní fún wa. Gbogbo wa la fojú ara wa rí. That is it. Kì í ṣe pé o fẹ́ ṣe, ìwọ ṣe, wọn ka ẹ̀ mọ́ bẹ́ẹ̀. Tó bá sọ pé òkè o, fíìmù náà ni kó wá yà, torí nǹkan tẹ́ ń force sí wa lọ́nà fún nìyẹn, kò sí wàhálà. Okay, where is your director? Téèyàn bá ń ya fíìmù, ṣé CCTV camera náà fi ń ya fíìmù? Ṣèbí director máa wà ń bẹ̀, camera máa wà ń bẹ̀,
cast máa wà ńbẹ̀, everybody máa wà ńbẹ̀. Okay, where is the script tó fẹ́ yà? Ó sọ pé ìwọ àtẹni yẹn ẹ̀ ríra yín for a long time, ẹ sọ̀rọ̀ for a long time, that means ìwọ àti princess sọ̀rọ̀ for a long time. Ó dẹ̀ pẹ́ pé kó wá yaṣẹ́. Ṣé bẹ́ẹ̀ náà ṣe ń pè yàn wá kàn déédéé pé ẹ̀ pé ó yá máa bọ̀ wá yaṣẹ́ yìí o? No script, no signature kíní àbí kíní, oye báyìí mo máa gbà. No comment, nothing like that. Wọ́n dẹ̀ déédéé pé ẹ̀ pé kó wá yaṣẹ́, ìwọ náà dẹ̀ ń bọ̀, ó dẹ̀ fẹ́ wá yaṣẹ́, kò dẹ̀ sí cameraman, kò sí crew, kò sí other actress, kò sí anything, na only you dey come to come and yaṣẹ́. Mùmú ló pè wá àbí? Bórí tiẹ̀ ò ṣe pé lórí tiwa ò ṣe pé àbí? Okay, ìwọ má worry. She said I wasn't going to act as an old man, but a younger guy, and I was going to act with a young girl. I accepted the role. Lójú ẹsẹ̀ léèyàn tó ò tí ì bá sọ̀rọ̀ for a long time. Ẹ máa gbọ́ bọ̀bọ̀ yìí o. Láì rí script iṣẹ́ tó fẹ́ ṣe, láì sí cameraman tó fẹ́ yaṣẹ́, you accepted the role. Oríṣiríṣi. Kò sí manager, kò sí director, kò sí crew, kò sí anything. Okay, CCTV camera nothing yaṣẹ́ ń sìn. All of a sudden, I saw a lot of people come into the room. We were acting and they started beating me. I was still trying to explain myself, but nobody listened. Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà ẹ̀dẹ̀ rọra máa parọ́. Ẹ̀dẹ̀ rọra máa parọ́. Ṣé ara róòlù náà ti wá lú ẹ̀yẹn nítorí kò tiẹ̀ yé mi mọ́ sí báyìí? Kí ló dé tó jẹ́ pé the most important part, ẹ wo bàbá ìṣe skip ẹ̀ náà. The most important part tá a rí, ó ní wọ́n pẹ̀ pé kó wá yaṣẹ́. Ó ní àwọn èèyàn dẹ̀ sáré wọlé wọ́n rẹ̀ sí ń lù ẹ̀. Ìgbà tí ń ṣe pé everybody ṣe èrè. Kí ló ṣẹlẹ̀ láàrin kan tó, ó máa ní nǹkan tó rí náà, wọ́n ní ó máa ní nǹkan tán rí kan tó wá lù ẹ̀ náà. Kí ló ṣẹlẹ̀ láàrin ibi méjì yẹn? Ó skip ẹ̀ torí pé ó mọ̀ pé kò ṣeé sọ, àwa máa bẹ́ẹ̀ sọ. Wọ́n rí ẹ lórí kámẹ́rà tó ń láka ọmọ, tó ń fọwọ́ pa ọmọ lára, tọmọ wọ kitchen tó dìde mọ́ tó fẹ́ tẹ̀lé lọ, tó tiẹ̀ tẹ̀lé lọ ni kì í ṣe pé kíní. Tọmọ yẹn ń shift tó ń gbẹ́sẹ̀ kó bẹ́ẹ̀ bọ́ bàtà kó bẹ́ẹ̀ fọ́ Ìjẹ̀ṣà ní èrè náà. Ó dẹ̀ rọra máa parọ́. Ẹ máa gbọ́ ní wọ́n náà for no reason. Lóòótọ́ ni. I got to Kirikiri and court. Each time I try explaining myself, they always ask me to keep quiet. Ọlọ. Èèyàn tó bá ẹgbẹ́ kínní ìsílẹ̀ kò máa ní yẹ nìyẹn o. Ṣebí tó bá délé ẹjọ́, àtèèyàn tó fẹ̀sùn kàn, àtèèyàn tó mẹ́jọ wá, gbogbo yín lẹ máa rojọ́. So nígbà tó wà lórí stand, the judge told you to keep quiet, kó má ṣàlàyé. Only you kept explaining to people, wọ́n dẹ̀ ní kó má ṣàlàyé. But ní orí fídíò yẹn, àlàyé is self-explanatory o. Bàbá Ìjẹ̀ṣà is self-explanatory ní nǹkan tá a rí o. Ó dẹ̀ wá délé ẹjọ́, your chances to explain yourself tó wà lórí stand báyìí. Ó dẹ̀ lè rojọ́ adájọ́ ní kó keep quiet. Lawyer náà keep quiet. Everybody náà keep quiet. Ó lè ní ẹ. Ó yẹ kó mú ẹ dáadáa. I got to Kirikiri and court, and each time I try to explain myself, they always ask me to keep quiet. I never knew they have already gang up against. Ọlọ́run, wọ́n ní tẹ bá ká olè mọ́bí tó ti ń yẹran jẹ, ó sì máa sọ pé òun kọ́. Ṣẹ́rí nǹkan tèmi máa ń sọ ni pé ẹ̀yin lẹ ṣe mistake, ẹ̀yin tẹ́ ka mọ́ bẹ́ẹ̀ yẹn ni. Ó yẹ kẹ́ ẹ fọ́ ẹpọ̀n ẹ̀ bẹ́ẹ̀ ni. Bọ́n ṣe ń ṣe kò ní jáde ní sìn kó wá máa rojọ́. Kẹ́ ẹ fọ́ ẹpọ̀n ẹ̀ mọ́ bẹ́ẹ̀ yẹn, àbí kẹ́ ẹ fọ́ ní párí orí níbi kan ní side orí ẹ̀. So by the time tó fẹ́ wá rojọ́, ẹnu ẹ̀ ò ní gbà láti ṣe rí pé torí pé ẹ̀ ṣèyà fún dáadáa ló sọ pé ẹ gang up against you. Okay. I never knew they have already gang up against me. Many more she-devil join her in the process. Many more she-devil ìyẹn àwọn Ìyábọ̀ Òjó in the process just to pie me in prison. John torí Ọlọ́run, wọ́n fẹ́ pa ẹ́ sẹ́wọ̀n. Ọlọ́run, ẹ̀yin obìnrin yẹn Ọlọ́run, inú dẹ̀ bí mi ṣá. Tó bá ti mú èèyàn tó ń bọ́mọ sùn,
mi ò sọ pé èèyàn tó ń bá obìnrin géńdé tó ń bọ́ ọmọ kékeré sùn, ikú ni èrè ẹ̀ṣẹ̀, wọ́n máa ń ṣa ẹni yẹn pamọ́ bẹ́ẹ̀ ni. Ó ní wọ́n gángọ̀ pé wọ́n fẹ́ pa òun lẹ́wọ̀n. Ọmọ tó wá ń to kó bọ̀ díẹ̀ for the rest of her life she's traumatized. Ẹ̀yin obìnrin, tẹ bá ká èèyàn kan mọ́bi tó ti ń bọ́mọ sùn, ẹ pa mọ́ bẹ́ẹ̀ àbí kẹ́ fọ́ ẹpọ̀n ẹ̀ kò ní lè ṣe mọ́. Ẹ ṣáà ṣe nǹkan kan tó jẹ́ pé ó wà gruesome, tó jẹ́ pé ó máa pay ẹ kó o ṣẹ̀wọ̀n, wàá mọ̀ páyé tiẹ̀ náà ti bàjẹ́. Èèyàn tẹ sọ pé ó ti serve time ẹ̀, ó ti change, your stamp is time is tọmọkùnrin pẹ̀lú bó ṣe ń yí rọ́mọ́lẹ̀ tó bá tún rí ọmọ mi, ó máa kú láta. Torí mi rò pé ó ti lẹ́ẹ̀lẹ́sìn. Tọmọkùnrin tó ń sọ̀rọ̀ yìí wípé wọ́n gang up, wọ́n sọ pé kóun keep quiet, kí ló ṣe? Tó bá rí ọmọ kékeré mi, ó máa yí máta. Ẹ kó àwọn ọmọ yín sá, olórí burúkú ni bọ̀bọ́ yìí. So they want to pie you in prison. Ta ni ọba pa tí ò bá ń ṣe wọ̀? Ta ló máa fojú rere wo èèyàn tó ń bọ́ ọmọ kékeré sùn? Ìwọ wàá ṣe l'Amẹ́ríkà ká fìbọn fọ́ ẹ ní ọpọlọ dànù. One of them even said she will make sure I don't come out alive, and they thought that was the end of my life, but God brought me out again in good deeds. Allah. Allah ó máa ṣe o. Ó máa ṣe o. Ẹ jọ̀ọ́, èèyàn tẹ́ sọ pé ó ti lẹ́ẹ̀lẹ́sìn ni. Ó ní wọ́n sọ pé òun ò ní dé láyọ̀, pé wọ́n sọ pé it's over for him, pé but God brought him back in good. Ṣé o rí so many times kọ́ lóun dákú nínú prison tó ṣàfẹ́ ṣe kinní tó jẹ́ pé wọn ò gba appeal ẹ̀ wípé o sick o ṣe kìí ṣe bóun ló sọ pé o tún jáde in good death. Which way gan bàbá Ìjẹ̀ṣà? Which way? A rí fídíò ẹ̀ lóríṣiríṣi tán hospitalize ẹ̀ tán gbé stretcher wá gbé ẹ̀ where it's not feeling fine, ó ti fẹ́ kú, òun ló tún sọ pé ó jáde in good death nísìnyí. So gbogbo ìgbà tó ń parọ́ tẹjọ́ ń ṣe content fúnra yín nínú prison yẹn, so kò sí nǹkan kan tó ṣe ẹ́. I want to thank everybody that stood by me. Àwọn olórí burúkú bíi tiẹ̀ náà ló máa stand by you through the thick and thin. Ẹ ṣe gan-an. Ó yẹ kó mọ ibi tó yẹ kó mú ọpẹ́ ẹ lọ. And for your she devils, you will all reap what you have sown, except there is no God. Ẹ dẹ̀ ṣọ́ ọ̀pẹ kí n ṣe pé ó yẹ kán yẹgi fún bọ̀bọ̀ ẹ̀. This is why I used to tell you guys that Nigerians, we are too sentimental. A kì í bára wa sòótọ́ ọ̀rọ̀. You understand? There are some things that we don't even tell ourselves. Ọmọkùnrin yìí sọ pé if there is no God, wípé gbogbo èèyàn ló máa rí nǹkan tó ń sọ. Baba Ìjẹ̀ṣà narrate what happened between him and Princess versus Iyabo versus other women. Okay. Mi ò ní sọ anything nípa yẹn mọ́. Èmi fẹ́ kẹ́yìn ìṣèjọ́ ọ̀jẹ̀ torí ẹ̀yin lẹ́ ń gba wájú tẹ́ ń gbẹ̀yìn. Èmi ìdájọ́ tèmi mo dúró lórí ẹ̀. I can never, because let me tell you something. This man doesn't realize that what he did to that girl will scar that girl for the rest of her life. Jẹ́ kí mi wá sọ kíní kan fún ẹ. Àdàbí tí wo ò bá bímọ obìnrin. Àdàbí tí wo ò bá bímọ obìnrin. For you to understand that nǹkan tó ṣe fọ́mọ yẹn for the rest of that girl's life, she can never heal. Wá tún sọ pé people will reap what they sow. You skip the whole thing tó ṣe fún ọmọ yẹn just because you want to paint this pitiful narrative as if you are the victim. As if èèyàn lè gbọ́mọ lẹ̀, èèyàn lórí burúkú ẹ̀ máa tọwọ́ bọmọ lóbò. As if you are the victim. Just imagine. Òun ló wá jáde tó tún wá ń sọ shit ẹ̀sìn, kò sí wàhálà. Ẹ̀yin tẹ́ ń gbé tẹ́ ń gbà fún, ẹ̀yin mo bá wí. Ṣé ti rí ń sìn? Fáànù yín, òun rèé o. Fáànù yín, òun lè, kò tiẹ̀ sí wàhálà. Moving on. Oríṣiríṣi. Ẹ jẹ́ a wá bẹ̀rẹ̀ níbi tó ti yẹ ká bẹ̀rẹ̀ báyìí. First thing first, ẹ̀yin èèyàn mi lórí social media. Ṣé rí tí wàá ṣe analysis tèmi máa ń yàtọ̀ sí every other person. Because one thing ni pé I can see through people.
I can see through people's bullshit. I can see through when people are like, àfi tá a bá dákẹ́ tá a bá sọ pé àní sọ̀rọ̀ pé ẹ mọ̀ pé kíní kan ń pa èmi ẹlẹ́yà tí màá sọ̀rọ̀ ní ṣáá. Bẹ́ẹ̀ ni wọ́n ń pé ohun agogo lẹ́nu. Màá sọ̀rọ̀ ni. Ṣé rí, ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí àlùjọ. Àlùjọ bọ́ bí. Torí ó dàbẹ̀ ni pé ọ̀rọ̀ wa ò fẹ́ yé ẹ. Ó mú orin kan, mo ti sọ kíní kan fún ẹ. O ò lè ní kàríà nídìí orin kíkọ. Because kì í ṣe bí èèyàn ṣe ń bẹ̀rẹ̀, àbòsí kan náà fi ń bẹ̀rẹ̀ orin. O ò lè ní kàríà nídìí orin kíkọ. Lẹ́yìn kó jẹ́ olórin fracas, gbàgbé, o ò lè pawó kankan nídìí orin kíkọ. First thing first, ó ní èèyàn tó ń raṣọ fún ẹ, tó ń ra gbogbo nǹkan fún ẹ, wípé ó máa ní nǹkan tó ti ṣe fẹ́ nìyẹn. Wípé but we don't understand. Wípé ó ní nǹkan tí wọn náà ṣe fẹ́ nìyẹn kẹ́niyẹn tó lè máa ra gbogbo nǹkan fún ẹ. Okay. Jẹ́ wá sọ kíní kan fún ẹ tí ò yẹ ni pé kì í ṣe ọ̀ǹtì tó bá ṣe nǹkan fún mi ni mo tó lè ra nǹkan fún ẹ. Nǹkan tó ń pè ní oore nìyẹn. Mo fẹ́ bèèrè kíní kan lọ́wọ́ ẹ pé oore wo nípa ń ṣe ẹ pọ̀? You don't have to do something. Kì í ṣe gbogbo èèyàn tí mi ti ṣàánú bí mo ṣe wà. They have never done anything for me. Jẹ́ fún ẹ ní example torí àwọn ọkàn wà tí ò yẹ. Wo kéèsì Fọlá. Ṣé olóore tí Fọlá ti ṣe fún Dorcas rẹ̀? Kí Dorcas tó jókòó lórí mátà ẹ̀ tó dẹ̀ make sure pé ó kọ́lé fún. Àwọn ọkàn wà tó jẹ́ pé you don't understand because you used to feel like you are the prize. Mo dẹ̀ fẹ́ kí everybody wà very careful ní ayé when it comes to people like that believes that until when you do for me before I do for you. Bí mo ṣe wà, I've done for a lot of people. Kì í ṣe gbogbo èèyàn ló máa ń ṣoore tó máa ń lòṣòtì. When people genuinely like you, they will go anywhere to make you happy. Èèyàn tó ń raṣọ fún ẹ, tó ń ra bàtà fún ẹ, tó ń ra aago fún ẹ, tó ń ra gbogbo ẹ̀ fún ẹ, kì í ṣe pé torí pé ó fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ. This is just expression of how somebody love you genuinely. Kì í ṣe pé give and take ni relationship ìwà àti Dorcas. Nǹkan tí ò yí ẹ nìyẹn because your life is solely on torí pé mo ṣe léyìí lẹ́ni ṣe fún mi. No, ọmọbìnrin yẹn ò bá ẹ play bẹ́yẹn from the beginning. Kì í ṣe pé ó ń bá ẹ play bẹ́yẹn. She just do a lot of things for you tí ìwọ ò lè understand because o ò mọ nǹkan tó ń pè ní when people love you genuinely. You know you cannot move on from Dorcas. Kò possible. 20 ọdún 30 ọdún lẹ́nìí, wàá máa rántí pé the first woman in your life that actually treats you like a man that matters is Dorcas. Even àti àwọn ìyàwó tó ti fẹ́ àti girlfriend tó ti ní. The one person in your life that actually treats you like human being is Dorcas. Ìwọ náà mọ̀. That is why it's hard for you to move on. And it's not a shade. Kì í ṣe pé shade ni àbí anything. Even you yourself, you know say you cannot move on. Kò possible kò move on. When it comes about somebody love you genuinely, ọmọ yẹn nífẹ̀ẹ́ o. Ọmọ yẹn nífẹ̀ẹ́ o. So à ń raṣọ, à ń ra bàtà fún yàn. Tí bá lọ Naija, àìmọye aṣọ tí mo máa rà fún yàn. Kì í ṣe àwọn àbúrò mi nìkan náà. Àtàwọn èèyàn tí mi ò ṣe nǹkan kan fún. Tán bá pè mí pé àǹtí ẹ jọ̀ọ́, mo need nǹkan báyìí. Tágbára mi bá gbé màá ṣe fún wọn. Kì í ṣe pé torí pé mo expect nǹkan kan back in return. Àbí mò ń ṣe torí pé ọjọ́ kan mo máa need assistance wọn. No, èèyàn kàn ṣe tiẹ̀ torí Ọlọ́run ọba ni. Ibi tí ò ti yé ẹ nìyẹn. Ó ní torí pé Dorcas ń ra nǹkan fún ẹ, ṣé kò yẹ ká mọ̀ pé ó ti ní nǹkan tó ti ṣe fún in return ni? No, that is where you are getting it wrong. Kì í ṣe gbogbo èèyàn tó bá ṣe nǹkan fún yàn ló wúlò fún. Ó ní mò ń sọ pé ìwúlò wo ló fẹ́ ṣe fún Dorcas? Kì í ṣe pé olówó lọ́wọ́ tó fẹ́ kó fún. Kì í ṣe pé ọmọ èèyàn tó fẹ́ gbé fún. Kì í ṣe pé oní fáǹsì tó fẹ́ kó fún.
kì í ṣe pé nǹkan kan pàṣẹ tó fẹ́ tú òkè tó bá tiẹ̀ sọ pé òkè àwọn tí ọmọbìnrin yìí ń fẹ́ ò sí ní standard wọn, kì í ṣe pé okay tell me one particular thing tó fi rò pé you are the price. Nǹkan tí mo fẹ́ wọ́n àwọn ẹ̀yin sísí ladies àlùjọ obìnrin ni ẹ o kì í ṣọkùnrin. Mo máa ń sọ fún yín when a woman becomes a provider you are the woman, because if you have been the one providing ṣó rí pé o ò ní sọ ọmọ yẹn categorically in state nǹkan tó ṣe fún ẹni, but have you ever stated that Dorcas this is what I did for you? O kàn ń rún gbogbo ẹ̀ mọ́ra ń pé ṣé ìwọ náà ò ṣe nǹkan ni ṣé ìwọ náà because kò ṣeé sọ. Òun sọ̀rọ̀ pé ìgbà tó ń ṣe wọ́n arrest yín ni ní kinní kan ṣe kinní kan wọ́n arrest yín bọ̀ ìgbà tó ń dùn ẹjọ́ ń jẹ́ nìyà. So báwo ló ṣe máa wá arrest ẹ tó ò ní síbẹ̀ for somebody you say you stand for, ṣó mọ̀ pé arrest lásán wípé o lọ ń check ọ̀nà ìgbà tó ń arrest ẹ nǹkan tó dúró lé lórí nìyẹn. Is that even not a good thing for somebody to do? Even o ò lè lò yẹn as evidence pé Dorcas ṣebí mo wà mẹ́gbàá tó ń arrest ẹ ṣebí mo wá ń visit ẹ ṣebí èmi náà ń sá kiri. A normal person Dorcas will have done the same for you. Dorcas will have done the same for you, because if you call somebody your friend, if they are going through anything in life, you have to be there for them. Ó ní wọ́n sọ pé why don't you state to us? Torí Dorcas categorically sọ pé nǹkan báyìí mo ṣe fún ẹ nǹkan báyìí mo ṣe fún ẹ nǹkan báyìí ni mo ṣe fún ẹ, nǹkan tí wọ́n gan pàtó tó ṣe gangan kì í ṣe pé don't be beating around the bush, name that thing tó ṣe tó fi rò ó pé you two you are not ṣe kinní kan. Lójú tiẹ̀ ló fi rò ó pé ìwọ bó ṣe wà yìí o ìwọ náà try fún Dorcas ó ṣe nǹkan kan fọmọbìnrin yẹn ìwọ náà mọ̀ bó ó ṣàfẹ́ rún mọ́ pé ìwọ náà wà important, you are not important, but kì í ṣe pé kò rí torí pé inú ẹ̀ dẹ̀ dá ni torí pé inú ọmọbìnrin yẹn dá ni. She doesn't care about what you want to do for her, she just love you genuinely. She just love you genuinely. Nǹkan tí ò yẹ nìyẹn. Nǹkan tó ń pè ní unconditional love ni ó rí pé ìwọ gan òun wò pé ìwọ gan wò pé you are looking for a value for yourself you can't find. You are looking for a value for yourself wípé kó má dàbẹ̀ ni pé mi náà sọ pé mo ṣe nǹkan báyìí. Excuse me. You are looking for yourself for value, but you cannot shake it, you cannot find it. Pé òun ni mo sọ pé name one thing tó ṣe fún Dorcas. O dẹ̀ lè sọ pé torí pé wọ́n arrest ẹ o wá visit ẹ pé o ti ṣoore nìyẹn, but we can name more than 10 things tọmọbìnrin ti ṣe fún ẹ orí social media. See, the reason tèmi fi gba ọ̀rọ̀ ẹ bí ẹni gbàgbọ́ ọtí kò lè yé ẹ. When people show you who they truly are, believe them. Mi ò sọ pé Dorcas is perfect, but one thing about her that I love ni pé when you are with her, she doesn't take you for granted. Ó máa gbé ọ̀rọ̀ ẹ lórí bíi galan. And èmi máa ń wo àwọn nǹkan kan tó jẹ́ pé bí mi ṣe máa ń measure life nìyẹn. Àlùjọ tó bá jẹ́ pé irú èmi ni Dorcas ṣe gbogbo nǹkan tó ṣe fún ẹ fún Ọlọ́run mi lè fi ilẹ̀ mi ò tiẹ̀ lè bàjá tá bá jà máa parí ẹ̀. Ọlọ́run jẹ́ n sọ one thing ẹyọ kan tó fi yẹ kó mọ̀ pé Dorcas did more than enough for you tó ò lè repay ní pé wàá dúró èèyàn tó fi Dorcas sílẹ̀ torí tiẹ̀. When people are ready to lose people wípé wo because of you kò séyàn tí mi ní bájà, those are people that really love you genuinely. Ṣó mọ̀ pé ìgbà tó dé ó ṣáà rí bó ṣe lọ abo ti gbàgbé gbogbo ìgbà tó dé étà àmàlà wa irú èmi étà Dorcas mà ní mi nígbà tí wọ́n dé mo fi ọ̀rọ̀ ẹ mo fi ṣe show dáadáa gbogbo àwọn fídíòs yẹn ó ti lọ́nsìn ó ti wà deleted mo mọ adúrú show tí mo ṣe
ní ìgbà tí ìwọ àlùjọ tó dé. Mo mọ adúrú because I was following that kini back to back. That was when they were attacking Dorcas. Mo mọ adúrú show as an hater tí mo ṣe fún Dorcas torí tiẹ̀ nígbà tó dé. Mo mọ adúrú èèyàn tó fi Dorcas sílẹ̀ torí tiẹ̀ up till today. Àwọn nǹkan tẹ́mi máa fi measure life nìyẹn, because if you are ready to lose people because of me, if you are ready to lose people because of me, Ọlọ́run kò sí nǹkan tó lè ṣe nílé ayé tó lè dùn mí mọ́, kò sẹ́ṣẹ̀ tó lè ṣe mí, because èmi máa wo kinní kan pé you saw the value in me and you still choose me over everybody. Pé this is my decision, this is my person. Èèyàn tó bá máa dúró tì mí kó dúró, èèyàn tó bá máa lọ kó lọ, but I'm staying with this person. Ṣé o mọ̀ pé ìwọ kan ló sọ fún Dorcas kó make irú decision yẹn? She made it herself. But one thing about people tí mo rí ní ayé ni pé don't go too far for people. Wọn kì í appreciate ẹ. Ọlọ́run. Sórí ọ̀rọ̀ ìwà àti Dorcas, ó kọ́ mi ní lesson pé I cannot, mi ò rò pé mo lè, kì í ṣe pé kíní o, èmi ò rò pé mo lè ṣe bẹ́ẹ̀ yẹn fún yàn. Mi ò rò bẹ́ẹ̀ pé at this stage tí mo dé yìí, ó gbé ọ̀rọ̀ ẹ sórí ni. Lórí pé bó ṣe ń gbowó, bí ayé ṣe mọ̀ ẹ́ gan léni. Ó lè máa ṣe nǹkan yẹn lábẹ́lẹ̀ o. But when nobody accepted you on Facebook, Dorcas accepted you. Gbogbo àwọn tẹ́jọ́ ń ṣùrọ̀ ẹ̀rọ ẹ̀ bá bára yín kiri ń sìn báyìí. Wẹ́wẹ̀dẹ̀, wọn ò gbà ẹ́ gbogbo ìgbà yẹn náà. Wọ́n ṣe show fún ẹni náà. Up till now gan wọn ò gbà ẹ́. Wọ́n kàn ń lù ẹ́ torí pé wọ́n fẹ́ fi ẹ́ bá Dorcas jà ni. You now turn enemy. Let me tell you something. There's some things about Dorcas. Why do a lot of people still stay with her? Because one thing, Dorcas is loyal. Dorcas will not just come outside and throw you under the bus. Bẹ́yìn tó kú bẹ́ẹ̀ ṣe máa ń ṣe bí kinní tó jẹ́ pé èní ẹ máa ṣe bí Mayweather wẹ́dà kiri. Èní ẹ máa wà ń bí, ọ̀la ẹ ti máa bẹ́lẹ̀ ìjà, ọ̀la ẹ ti gba information tẹ fẹ́ fi bẹ́lẹ̀ ìjà. You don't even truly know if you are with this person or not. But one thing about Dorcas tí mo rí ni pé she will not betray you. Òun ló ṣì wà stable lórí social media tó fi mọ̀ pé okay o, ọmọ ìtì ẹ̀ wà stable. Àwọn tó kù wọn stable. I'm serious. You have to. It's all there. Mi ò parọ́ mọ́ anybody. Àwọn tó kù wọn wà stable. So àlùjọ, sorry, for you asking, ṣé o mọ̀ pé inú orin tó bá ń kọ, it's more like you are asking questions, because even you yourself, within yourself, you are not getting the answers. You cannot tell us when nǹkan tí Dorcas ti ṣe lélẹ̀. Ṣé o mọ̀ pé up to today àmọ́ nǹkan tó ṣe fún ẹ? You push a narrative wípé ẹ̀ ń dóra yín. You push a narrative pé wọ́n ni bàbá bébì. You push different narrative pé girlfriend ẹni. This narrative has been flying from the beginning nígbà tẹ́yìn méjèèjì mọ́ra for a long time. It has been flying. She let it stick. Ó ní mò ń sọ fún ẹ sìn báyìí. Ṣé o mọ̀ pé hater ni mí? Lára ọ̀rọ̀ ẹ tá a fi hate Dorcas, tá a fi ṣe show fún Dorcas, òun ni mò ń kà fún ẹ. In case you don't know, there are some things that people will do because they love you genuinely. Mi ò rò pé tó o máa fi kú o lè rẹ́ anybody tó lè nífẹ̀ẹ́ ẹ̀bẹ̀ yẹn mọ́. Ìwọ náà mọ̀. And this has nothing to do with social media. Even yourself, you know. When somebody is ready to lose everybody, to lose the whole world because of you. When the rumor was flying, Dorcas could have just come out to pé ṣe ṣe èrè ni. Àmọ́ bó ṣe dé náà, àmọ́ bó ṣe rí náà. Pé ṣe ṣe èrè ni, ta láti ta ló ń dóra wọn. Ẹ jẹ́ kó rí yín pé ṣé mo lè dé irú èèyàn báyìí ni. But she let the narrative flies. Gbogbo gbàdàn, ṣé wọ́n ṣe ń sọ pé ẹ̀yin méjèèjì ń dóra yín? But she let the narrative fly because she values you as a human being.
àwọn èèyàn ní afọ́jú ló ń dó, èmi fi bú o ní gbogbo ìgbà yẹn pé afọ́jú gbẹ̀rìgbẹ́ afọ́jú, ẹ wo bí tí bọ̀bọ̀ yẹn wà, ẹ wo bí bọ̀bọ̀ yẹn ṣe rí, ìgbà yẹn orí ṣíọṣíọ ni. Ìgbà yẹn àlùjọ ọlọ tí wọ́n sọ pé omi ló máa ṣẹja jiná wà ní irọ́ ni. Ìgbà yẹn orí ṣíọṣíọ ni, ó dáa, ó tiẹ̀ ṣe rí mọ́yàn. Ṣé ló dàbẹ̀ ni pé èèyàn tó ní làpálàpá, mi ò rí làpálàpá lára ẹ̀ o, bọ̀ bó ṣe rí nìyẹn. Nísìnyí ló tiẹ̀ ṣì ń jó èèyàn, nísìnyí ló ṣì ń jọ̀bọ̀ díẹ̀, tẹ́lẹ̀ yẹn ò tiẹ̀ dáa rárá rárá. Àwa fi ṣe show fún. But what? She took you like that and she let us know that ẹ fi sílẹ̀ o, bẹ́ẹ̀ ni tẹ́ bá sọ pé boyfriend mi ni. Àwọn èèyàn tó sọ pé o lògùn fọmọ yẹn, èmi ò rí pé ògùn kì í ṣoògùn. Ṣé ó máa sọ pé òun ò rí gbogbo show yẹn gbá yẹn náà? Wípé ó ń lògùn fún ẹni o, wọ́n ti fògùn mú Dorcas ní Nàìjíríà, wọ́n ti fún lóbì jẹ àbí kí ẹ sọ pé fúnra yín jẹ yẹn, wọ́n ti ṣe kinní kan, ògùn ní bọ̀bọ́ yẹn fi fẹ́. She saw everything and she still stick by you. Hey, ọlọ. She saw everything. Gbogbo nǹkan tó máa ń ṣe fóbìnrin jẹ́ ń sọ kinní kan fún ẹ. If Dorcas did not truly love you, gbogbo nǹkan tó bá ṣe, gbogbo nǹkan tó ń sọ yẹn, it's enough for her to just, tó bá yẹ pé yàn tí ó nífẹ̀ẹ́ ni ẹsẹ̀kẹsẹ̀ ló ti máa sọ pé ṣe ṣe èrè ní èmi àti ta ni, ṣe gbádùn, kí ló fẹ́ fà, what's the meaning of this rubbish? Ló ti máa shut ẹ̀ down. But when somebody truly loves you, they don't, anything they want say, bẹ́ẹ̀ ni, they are not ready to compromise, they are not ready to, they just see only you. And that is where the problem is. When you cannot control the way you feel about people, like you love people genuinely, let me tell you one thing tó máa ṣẹlẹ̀, we will always be in a situation like this. Torí ẹ̀ mo ṣe sọ kíní kan pé èmi ò lè nífẹ̀ẹ́ èèyàn bẹ́ẹ̀ yẹn mọ́, ó ti ṣèmi náà rí o. Especially when it comes to men used to feel like they are the price. When you love them unconditionally, èèyàn tó ń bọ̀ láti odidi UK tó máa ru aṣọ wá fún ẹ, new clothes, designer clothes, tó dẹ̀ ṣì ń wọ aṣọ yẹn up till today, orí wáyé ẹ̀ ti bàjẹ́, ó tún fi aṣọ ó tún fi nǹkan tó rà fún ẹ, ó tún fi ń kọrin bu, tó dẹ̀ wà lọ́rùn ẹ̀, nǹkan tó wọ̀ sọ́rùn, ó dẹ̀ tún fi wọnú studio. Because àmọ̀pá alákìísà ni ẹ̀, kì í ṣe pé kíní. Àkìísà ló wọ̀ wá sórí Facebook. Ìwọ tó lọ ń gbé ńlé Lizzy níbi tí yà jẹ́ ẹ́ dé torí pé ó fẹ́ bá jẹ́ ṣe speaker. Tí Lizzy ń wá ẹ káàkiri àlùjọ, in case you forget, ó ní mò ń sọ fún ẹ ń sìn pé ṣé o forí gbálẹ̀ ní àbí oní selective amnesia. Nígbà tí ìwà tí Lizzy jà, tí Lizzy ń wá ẹ káàkiri, tí Lizzy fẹ́ arrest ẹ tó ń fẹ́ kidnap ẹ gbogbo ìgbà yẹn, tẹ́rù ń bá ẹ tí safety ẹ ò, tẹ́rù safety, ta ló gbà ẹ ńlẹ̀? Ó ní mò ń sọ pé sórí ó kàn ń kọrin, ó fẹ́ fi máa bú Dorcas. But òun gbà pé the crucial things tọmọbìnrin yìí ṣe fún ẹ. Mo wá sọ kíní kan fún ẹ, mo ní o ò lè rí olóore tó máa fi kú, kì í ṣe pé irọ́. O ò lè rí olóore tó máa fi ṣe kíni, tó máa fi kú, because kò yí ẹ pé you always think that everything done for you is because you have a value. You don't have any single, okay, sọ fún mi, value wo lo had is life with Dorcas láti ọjọ́ tó ti mọ̀ ẹ́? Instead of that, láti ọjọ́ ló ti mọ̀ ẹ́ àti up till now tẹ̀ tí ń jà náà ti ń bu torí tiẹ̀. Orí pọ́nrọ̀ ẹ̀ làwọn èyí tá a gbé sẹ́nu, àwọn ní evidence, ẹnu la fi ń gbé evidence yà àrírí. Látijọ́ tó ti mọ̀ ẹ́ títí tí ò dẹ̀ ní mọ̀ ẹ́ mọ́, bẹ́ẹ̀ ni. That is the nicest thing I can say about you. Tí ò ní mọ̀ ẹ́ mọ́, èébú ni, insult ni, wọ́n á wẹnu sí lára ni torí tiẹ̀. When somebody is taking bullets because they love you, and they are still taking bullets when you left, John Doriolon, what does that tell you?
ìwọ náà mọ̀ ó ní mo sọ pé move on o ò lè move on, kọrin mi o ò lè kọrin mi. Lẹ́yìn kan báyìí ṣe orin fracas fracas kí ló ń pè musician àmà ní ẹ̀ Portable tiẹ̀ sì dáa ju tiẹ̀ lọ, Portable wọ́n ṣàṣì stream Portable. Ìwọ fracas musician ní ẹ̀ náà kó wá kọrin fún wa lórí Facebook, ká fi ṣe kí ni, ká fi gẹ̀lẹ̀jẹ̀, ká fi jó, ká fi bẹ́ẹ̀ ni. Kó kọrin Budokas yàtọ̀ sí yẹn, can you even sing any song? Can you sing any song? Ó ní mo ń béèrè lọ́wọ́ ẹ̀. The question is simple. Ó ní kéèyàn kan kó tó ra aṣọ fún ẹ, ó máa ní nǹkan tó ti ṣe. Ó ní kó tó ra eléyìí fún ẹ, kó tó ra tọ̀hún fún ẹ, ó máa ní nǹkan tó ti ṣe. Àwa ń ra aṣọ fún yàn dáadáa, kò dẹ̀ sí nǹkan kan tó ń ṣe fún wa. Bẹ́ẹ̀ ni. Àwa ń ra nǹkan fún yàn dáadáa, kò dẹ̀ sí nǹkan kan tá a fẹ́ gbà ń bẹ̀. Why? Because ṣe rí stage téèyàn dé, we believe that tínú wa bá dùn kínú ẹnì kejì náà dùn. Tóníkálukú ṣe ń feel ni. Ó ní mo máa ń sọ kinní kan fẹ́yìn obìnrin. Ẹ má máa ṣe nǹkan fọ́kùnrin. I'm not saying it àfi tó bá jẹ́ pé ọkọ ẹ tó ti fẹ́ ẹ sílé o, tó dẹ̀ ti tó jẹ́ pé òun ló ń sanwó oúnjẹ, òun ló ń sanwó ilé, òun ló ń sanwó bills, òun ló ń ṣe léyìí, òun ló ń san vacation, òun ló ń ṣe everything. Ìgbà yẹn ló ṣe lè feel pé jẹ́ máa ṣe nǹkan fọ́kọ mi. Bọ̀ yàtọ̀ sí yẹn, má ṣe nǹkan kan fọ́kùnrin. Wọn ò lè mọ̀ọ́re tó bá ti ń ṣe fún wọn. Tó bá ti ń ṣe fún wọn, o ti sọ wọ́n di princess. Lẹ́yìn kan kó gáhùn sọ́rùn. Wo àlùjọ jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Níbi tí life ẹ wọ̀ sí. Bọ̀dá láti dá ó sàn jù ẹ lọ. Ṣé o mọ̀ pé bí bọ̀dá láti ṣe wà yẹn, ṣé o mọ̀ pé kò betray Lizzy? Ṣé o mọ̀ ṣá àlùjọ? Ṣé o mọ̀ pé bọ̀dá láti engineer làwọn á ní? Ṣé o mọ̀ pé kò betray Lizzy? Bọ̀ ìwọ nǹkan tó bá ń jẹ lẹ́nu nìkan ló mọ̀. Ibi tó ti wà dangerous ni. Nǹkan tó bá ń jẹ lẹ́nu ló mọ̀. Ẹ tiẹ̀ já wá kó gbogbo ẹ̀ lẹ́ẹ̀ka wá tún ṣá. Tó bá jẹ́ pé Dorcas wá fẹ́ lóòótọ́. Nǹkan tá à ń wí ìkọlà màmá wí o. Tó bá jẹ́ pé ó wá decide pé ẹni bó ṣe nífẹ̀ẹ́ tó jẹ́ kó lose a lot of people, a lot of fans, a lot of kinní. Tó wá decide pé òun fẹ́ fẹ́ ẹ. Tọmọbìnrin wá fẹ́ ẹ. Tó wá mú ẹ dé ìlú ọba tó gba pálí. Nǹkan tó bá fojú ẹ̀ rèé. Kó tiẹ̀ wá decide. Sórí àwọn ọkàn wà. Ẹ má fight for anybody. Ọlọ́run. Like ẹ má go out of your way for anybody. Sórí kéèyàn má mú oore, ó worse ju nǹkan tí ìwà àlùjọ yìí ṣe. Torí gbogbo èèyàn ń jáde sí wọ́n ń sunkún. Dorcas fẹ́ wá gba fáànù eléyìí, ó fẹ́ wá gba fáànù eléyìí. Àwọn fáànù Dorcas tó lọ ń gọ́. Ṣé òun náà ò kì í lose fáànù? Ó ṣojú gbogbo wa náà nígbà tálùjọ dé. Bí a lot of Dorcas supporter bó ṣe lọ. Speakers gan lọ nítorí bọ̀bọ́ ẹ̀. Kò máa gbé sórí kó máa ké kiri. Kò máa gbé sójú kó máa ké kiri. She stood her ground. Mo ní bọ̀dá láti ó sàn jù ẹ lọ àlùjọ. Tó bá ti ń ṣe nǹkan fọ́kùnrin, this is always the consequence. Kò sí pé kinní kankan wà ńbẹ̀. Consequence ẹ̀. Wọ́n máa ń feel bíi pé yes àwọn deserve ẹ̀. Ó ní mò ń sọ fún ẹ, tell us nǹkan pàtó, má sọ pé ṣèbí èmi náà ṣe nǹkan fún ẹ. Sọ tó bá ṣe nǹkan fún, wàá sọ pé nǹkan báyìí. Ọmọ yẹn ti challenge, ó ti gbé receipt síta, ó ti gbé oríṣiríṣi nǹkan síta pé nǹkan báyìí. Èèyàn tó sọ pé ó fún ẹ lówó gan, ṣọ́ fún ẹ lówó tó yẹn rí. Tí ò bá ṣe pé true Dorcas òun. Ẹni ló tún kọ síbẹ̀ pé torí tiẹ̀, torí ẹ̀ mo ṣe fún lówó yìí. Torí mo rí a lot of people
ó ń sunkún, ó ń gba godmother, ó ń ṣe kinní kan. Ẹ jẹ́ n sọ kinní kan fún yín. Ó dàbí ẹni pé tó bá ń báyàn jà pé wọ́n gbọ́kọ ẹ̀ ni, wọn ò lè gbá anybody. You cannot keep a man that doesn't want to be kept. That is a fact. You cannot keep a man that doesn't want to be kept. Ẹ jẹ́ n béèrè kinní kan lọ́wọ́ yín. Ibi tí ṣé rí, we live in a dysfunctional society tó jẹ́ pé people just project their own failure on somebody else. You failed. Pick yourself up together. Find a better way. Or nǹkan tó bá jẹ́ kó fail yẹn má tó jẹ́ kó kọsẹ̀ again. But this is the situation whereby we are blaming people for what? For our own downfall. If ṣé ẹni sùúrù ẹ kàn ń sunkún godmother ni, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé ẹ̀yin nìkan lẹ ní godmother tẹ wà ní Odo Nation? Odo Nation themselves, different people bẹ́ẹ̀ ló ní godmother. Kì dẹ̀ ń ṣe pé gbogbo godmother yẹn náà ló like Dorcas. Ẹlòmíì lè ní godmother kí godmother yẹn má like Dorcas. Ẹ ronú débẹ̀. Kó dẹ̀ yẹ pé goddaughter ẹ̀ dẹ̀ rí àwọn méjèèjì, òun àti Dorcas, they are best friend, but godmother lè sọ pé òun ò like Dorcas o, òun ò tiẹ̀ wà interested. Àìmọye. Ẹ máa mú nǹkan méjì, ẹ máa fi ṣe example. Before people keep somebody, ó máa ní nǹkan tó ń rí lára ènìyàn. Ẹ wo Mọ́mí Jíìsì, ẹ wo bó ṣe máa ń gbé Dorcas sórí bíi gálà. Ó ní nǹkan tó ń rí náà. Ó ní nǹkan tó ń rí. Ẹ bá sọ pé godmother yín lọ, if your godmother realize that okay, you don't have value, this person have value, àbí kó jẹ́ pé ẹ̀yin owó nìkan lẹ̀ ń gbà lọ́wọ́ ẹni o. Owó tó bá dẹ̀ fún yín náà kò tó yín rí, kán mú wá ni. It's never enough. Kò sí value owó tó bá ń fún yín, but tó bá rí pé Dorcas ń ṣe nǹkan báyìí, there is value in this one. Ẹ̀yin ti lè máa gbá, ẹ máa gbọ́ o, ẹ lè máa gbá godmother yẹn o, kó dẹ̀ máa wò ó pé báwo lẹ̀yin èèyàn ṣe wà kàn ní báyìí, kó ti máa wọ́nà àti japa tẹ́lẹ̀. Torí ẹ jẹ́ kí n béèrè kinní kan lọ́wọ́ yín, àlùjọ tó ń sunkún kiri pé wọ́n gba godmother o. Tó bá jẹ́ pé àlùjọ tá a rí yìí tó ṣe báyìí fún Dorcas, ẹ imagine nǹkan tó máa ṣe fún godmother yẹn lẹ́yìn. Ẹ jọ̀ọ́ ṣẹ́ nìyẹn ò ní japa. Àlùjọ tó ṣe gbogbo nǹkan tá a rí yìí fún Dorcas, kí lẹ rò pé ó máa ṣe fún godmother yẹn lẹ́yìn? Ìgbà wo ni ò ní japa? Dorcas tó jẹ́ speaker, òun ló ń ṣe bẹ́yẹn fún. Imagine èèyàn tó jẹ́ pé he is so full of himself, tara ẹ̀ nìkan ló mọ̀. Ẹ imagine ẹ máa fi ọwọ́ ara yín lé olóore jìnnà sí yín. Tó bá mọ̀ pé ó dá ẹ lójú, èèyàn ò lè fi ẹ́ lẹ̀. When you know that okay, there's no big deal, you are cool with this person, you are nice to this person, òun wá ìlọsíwájú ẹni yẹn, wọn ò ní fi ẹ́ lẹ̀. They will never leave you. They will stay with you. But tó bá jẹ́ pé okay, you are just using people for their money, nǹkan tó jẹ́ pé most of you understand ni. Godmother tẹ́ sọ pé ẹni, you are just using them for their money. You don't add any value to their life. You don't even have any value. Tẹ́ bá ti ní ìdòwò nìkan lẹ máa pè wọ́n. You just made them your godmother so that you be collecting money from them. And they saw another young lady that had value, that ṣẹ̀mọ̀ tó ń ṣiṣẹ́, tó ń ṣe gbogbo ẹ̀, tó dẹ̀ ní foundation tó ṣe, everything is accountable for. Is normal instinct, ibo lèèyàn máa lọ. Godmother mi lè fún ẹ bí i 2 million, kó wò pé ṣé 2 million àwọn ẹgbẹ́ yín kẹ́ má tẹ̀ show appreciation. Irú àlùjọ kò lè mórè. Ìwà ló máa ń jẹ́ kéèyàn dúró tìyàn náà. Ẹni eléyìí fẹ́ lọ ọ̀dọ̀ Dorcas ló fẹ́ lọ. Ṣé ogun ní Dorcas fi ń fa gbogbo wọn ni àbí ìwà ẹ̀ tán bá rí?
tó bá rí i pé àwọn ọmọdé yìí dá, ó value àgbàlagbà, she is good, she doesn't steal, gbogbo nǹkan ló wà account fún, ó dẹ̀ value time yín àti effort yín, she reach out to you. Ẹlòmíì kò kí ń reach out sí godmother ẹ o, ọjọ́ tó bá ní ìdówó nìkan ló máa pè wọ́n pé àmà ní ìdí nǹkan báyìí, ẹ jẹ́ wá assist wa. When people feel like, themselves, kò ń ṣe pé okay jẹ́ kí n sọ kíní kan fún ẹ, look at this situation, àlùjọ ti mọ woman kí dọ́kàsì tó mọ wọn. Why would the woman leave you? Kò dẹ̀ sí ọ̀rọ̀ ẹ̀ tán lè sọ fún woman yẹn, nǹkan tó o ti ṣe fún woman yẹn gangan ló máa fi dáwọ́ lẹ́jọ́. Bí ilé ayé ṣe rí nìyẹn. Ó dàbí ọkọ mi, wọ́n gbọ́kàn mi, èèyàn kan gbọ́, kò sí anybody tó máa gbọ́kọ ẹ. Ìwọ ni kó o mọ bó ṣe máa ṣe inú ilé ẹ. Bẹ́ẹ̀ ni, ọkùnrin lè máa cheat kó máa ṣe gbogbo ẹ̀. Ìwọ ni kó o mọ bó ṣe, tó bá jókòó sínú ilé, ẹ máa gbọ́ mi o, ó jókòó sínú ilé, o ò value ọkọ ẹ, o ò wá tẹ̀síwájú ẹ, o ò appreciate ẹ, o ò ṣe kìíní, tó bá réyàn míì ta tó ń appreciate ẹ, jọ ṣé kò ní lọ ni. Bí ọ̀rọ̀ godmother yìí ṣe rí nìyẹn. O ò appreciate ọkọ ẹ, o ò kí ẹ̀ bóyá ó délé, o ò kí ẹ̀ bóyá ó pẹ́ dé, tó ìwọ bá ṣáà ti jẹun ni tí kù ti kún, tó bá ṣáà ti sanwó ọmọ ni, tó bá ṣiṣẹ́ kó ṣáà máa ṣiṣẹ́ fún yín, kó máa sìn yín. Èèyàn kan dẹ̀ rèé tó wà ń ta, ẹni yẹn ó máa kẹ lójú kẹ nímú, fọwọ́ pa á lára, fọwọ́ pa á lọ́rùn, tó bá ti wà lẹ́nu yẹn ó máa gbàgbé gbogbo ìṣòro ilé ayé. Ẹ jọ̀ọ́, naturally ibo ló máa wùyàn kéèyàn wà. Bí ọ̀rọ̀ godmother yìí ṣe jẹ́ nìyẹn. If naturally you are not appreciative to people, you are not seeing their value, you only call them when you need money, when they see somebody else that appreciates them, they will naturally lean to that side. As simple as that. Mo dẹ̀ wá fẹ́ fi wẹ̀nà àti ń bọ́ sínú ẹ̀. Mi ò tí ì ka gbogbo nǹkan tó kó wa o, torí wọ́n sì sọ̀rọ̀ issue mọ̀ mi rò sólà o. Mi ò tí ì ka o. Mo fẹ́ fi báyìí, mo fẹ́ fi address nǹkan kan. So many of you, bẹ́ẹ̀ ni, láti olórí dé èèkàn ẹsẹ̀, you are jealous of Dorcas and the godmother ish. Ṣé rí ìjà tí gbogbo yín ń bá ọmọbìnrin yẹn jà lé ni pé kí ni? Ẹ jọ̀ọ́, kí ló dé tínú ń bí yín torí pé wọ́n fúnyàn lówó? So I don't understand. I genuinely don't understand. Ẹni ṣèbí godmother ń fún lówó, ẹni kí ló dé tó tún tọrọ owó lọ́wọ́ àwọn fans? Ṣé ẹ̀yin ò ní fans yín ni? Because ṣé rí àwọn ọkàn wà tó jẹ́ pé ṣé owú jíjẹ leléyìí ni? Wọ́n ní eégún tó kọ́kọ́ jó, ìran ló máa wò gbẹ̀yìn. Ìran àti jealousy báyìí leléyìí. Time ọmọ yẹn ló dé, ẹ jẹ́ kó lò dáadáa. Ẹ jọ̀ọ́, if you say that, okay, mi mọ̀ mo ṣe fẹ́ sọ̀rọ̀ ẹ̀, because it's just absurd to me. Like, why am I concerned because wọ́n dáwó no donation fún Dorcas? Why is that my concern? Ẹ jẹ́ àgbé kínní ẹ̀ ká gbé yẹ̀wò. Kì í ṣe pé ó ń gba donation for anybody. No. She want to throw a Christmas party. She want to, for herself. Why is that? Even for the son, people are just generally giving her money. Oh, owó pampers ọmọ lélẹ̀, owó kíní kan lélẹ̀. Why? Because they love and they appreciate her. Ṣó yẹ kí ìyẹn tó máa bí mi inú ẹ̀jọ̀ ń kí n tè mí. Owó òkúrò inú àkáǹtì mi. Kò ṣẹ̀mọ̀, kì í ṣe fan base mi. Why am I angry? Because they are giving Dorcas their, these are our own fan base o. Kì í ṣe pátọ̀dọ̀ yín, kì í ṣe fans yín náà kó o. Wàhálà wà ọ̀lọ́. Owó wọnú àkáǹtì èèyàn, kì í ṣàpò yín ló ti ń jáde, kì í ṣe fans yín ló ń dáwó, ẹ dẹ̀ tún bínú. This jealousy go kpai somebody. Ẹ jẹ́ gbé ìyá yín.
ẹ jẹ́ gbé ìyá yín kẹ́ ẹ dáwó fún ìyá yín, ẹ dáwó fún ìyá yín o, ìyá yín nídìí owó torí ẹ̀ ló jẹ́ pé ṣẹ́rí is already there. There's something about it, about these whole things. Once you are like, you're like what's it called, like a pet project lẹ máa ń pè. Táwọn èèyàn bá ti rí pé under wọn ló wà, naturally they don't want you to be above them. Ẹ worú advert tọmọ ìgbà torí ẹ sunkún lórí tv lẹ́ni o. Ẹ worú advert ti Sisi Alagbo 7.4 kan náà fún million naira. Ìyá yín ò lè sinmi. Ẹni ó fẹ́ gba tìbílẹ̀ ni o, tìbílẹ̀ ló fẹ́ gbà o, ó fẹ́ wá gbé ìbílẹ̀, ó ti gbé ìbílẹ̀ lọ, ó fẹ́ já ìbílẹ̀ gbà. Ìgbà títí ẹ máa dé. One thing about life tẹ́ ẹ understand ni pé everybody will be okay at the end of the day. Nǹkan tí ò tó ó máa ṣẹ́kù. I am not a person, and one thing ò jẹ́ mi lọ́wọ́ kí n máa jealous èèyàn. Ọmọ yẹn gba advert tiẹ̀, ẹ̀yin ti gba tí ẹ̀yin lẹ́wọ́n ní egun tó kọ́kọ́ jó, ìran ló máa wò gbẹ̀yìn. Ẹ̀yin ti gba advert ti yín o. Òun ò gba advert gbogbo ìgbà tẹ́yìn gba ti yín o. Ó tún bá yín polówó ọjà ẹ bínú. Ẹni kí ló dé? Ó fẹ́ jàgbà ni. Ó tún gbé polówó ọjà yín sílẹ̀. Ó tún gba advert tiẹ̀. Okay, àwọn fans ẹ dáwó fún pé we appreciate you, ẹ bínú. Wọ́n tún ti gbé mi yìí fún báyìí, wọ́n ti gbé advert tiẹ̀ fún, ẹ tún ṣì bínú. Òun ni mò ń sọ pé ṣé ẹ fẹ́ kẹ́ni ní ni àbí kẹ́ni má ní ló ń gbé yẹn. Mi ò lè kó fáànù Dorcas kí ilẹ̀ mọ́ tèmi. Ò lè kó fáànù. Why are you worried pé ó fẹ́ lọ kó èrò bí báyìí ni? Ó support Àgbàlá Gabriel, ẹ bínú. Ṣèbí òun l'Àgbàlá Gabriel náà lẹ tún wá ń support ẹ̀ ṣe Ọlọ́run. Àti ẹ̀ mọ́rú oògùn tá ti ẹ̀ fẹ́ fún yín. Ṣé tapá ọ̀tún ni àbí tapá òsì? Because kò ṣe mí. Ṣé red pill ni àbí blue pill? Orí kò yé mi mú. Ẹ bá ìyá yín wá píìlì kan, ẹ fún ní méjèèjì papọ̀. Dorcas support Àgbàlá Gabriel. Ó sì tún sí insult ẹ pé sà lórí ti kejì nǹkan tẹ́ ṣe yóò dá o. Ẹ bú pé a ó lè ní torí pé ó fẹ́ ṣe kínní torí pé olè làwọn méjèèjì jọ ń jà. Ẹ bú for a few days ago. Ṣèbí dìsé má gbà láwọn báyìí. Lẹ sọ pé wọ́n ti bẹ̀yìn nítorí ọ̀rọ̀ ẹ̀ wípé ẹ̀dẹ̀ ti gbẹ́ bẹ́ẹ̀. Tó bá sọ pé social media, tó bá sọ pé Ọlọ́run kò lè yé yín, Ọlọ́run kò yé mi gan mọ́ mi sí. Sometimes èmi gan máa ń lo oògùn because mo ní ìdí ẹ̀. Àwọn people yẹn kàn máa run ẹ mad. Nǹkan tẹ̀ ṣì ń accuse èèyàn of doing pé olè ní oníjìbìtì. Ẹ jọ kí ni ká wá pe ẹ̀yin sí? Tó dá wá sọ̀rọ̀ ń sìn báyìí máa sọ pé wọ́n bú yín, wọ́n bú ìyá yín. Ẹni torí pé òun náà ń jalè nínú foundation torí ẹ̀ ó ń gba donation mi ì mọ owó tó ń wo àpò alágbò bó ṣe máa bí mi inú. I don't understand. Ṣé bẹ́ẹ̀ ń gbà tiyín? Why are you angry pé wọ́n ń fẹ́yàn kan bí kan? I don't know. I mean, you know, it's upbringing. You will not see Dorcas angry pé wọ́n dáwó fún yàn kan bí kan. Kí n tiẹ̀? But you people will poke nose. Ṣó yẹ kó dáwó fún? Ó ti di èlò tán dá fún. Donation ló fẹ́ máa gbà. Ìyà ò gbọ́dọ̀ jẹyàn. Mọ́sọ̀ ìyà ò gbọ́dọ̀ jẹyàn lọ́jọ́ alẹ́ o. Bẹ́ẹ̀ ni. Because just imagine. Kí wàá lọ ganu sínú odó wáyé. Wọ́n máa ti dá bí 4 million máa fún. Èèyàn kan máa fún ní 7.5 million owó advert. Kí ló dé tẹ́ni yẹn máa lọ fún lówó? Kí ló kàn mí? Ẹni ó support Àgbàlá Gabriel torí pé ó fẹ́ lọ kó fans ẹ̀. Ṣé ará church ṣé Dorcas tún ti dájọ́ ọlẹ́ ni? Àbí àwọn Àgbàlá gan tún wáyàn tó máa dáwó fún? Ṣé Dorcas ló tún fẹ́ lọ? Because I don't understand. Àwọn olówó follow Àgbàlá, àwọn èèyàn tó need help ni. Ṣé àwọn yẹn ni Dorcas máa tún wá kó mọ́ra odó?
àbò níbi tó máa provide fún Àgbàlá tó tẹ̀ ṣe ń bẹ gọ́ọ̀mẹ̀ntì pé kán wá kó àwọn tó wà ní church ẹ tó sọ pé ó fẹ́ lọ já àwọn èèyàn gbà ń bẹ́ẹ̀ torí pé ìlara yìí náà ní ẹ̀ẹ́dẹ̀ ṣe ti yín torí ọ̀nà ẹ̀ẹ́dẹ̀ ṣe ti yín kò mọ́ ṣe ẹ̀yẹ́ ṣe kan náà it's always ṣẹ́rí ó ní mo sọ pé from the beginning kẹ́ni má ní ni wọ́n ń perú nǹkan báyìí Dorcas kò understand kíní kan pé they love it when you don't have up to them when they are the only one winning àwọn èèyàn tó yàn gbọ́dọ̀ ṣàfúnlé ayé nìyẹn once you start winning like this they hate you and they will be using your winning against you gbogbo all this time tí Dorcas wà ń bẹ ó ti ẹ̀ dá tó gbòmìnira ń sìn báyìí because òmìnira ẹ̀ ń sìn báyìí wá dúró owó tó ń wọlé fún ẹ ìgbà tó dẹ̀ wà ń bẹ̀ gan tó wà pẹ̀lú wọn gan ni bíi pé wọ́n lo kádàrá ẹ̀ ni I'm just saying ni o because ẹ̀yin náà ń sọ̀rọ̀ so ẹ jẹ́ kẹ́ni everybody sọ̀rọ̀ bíi pé wọ́n lo kádàrá ẹ̀ ni nígbà tó wà ń bẹ̀ tó ń tẹríba àwọn nìkan náà ń gbé gbogbo ẹ̀ fún ó dẹ̀ fi ṣèbínú bò kéré tó kúrò ń bẹ̀ báyìí tó ń bẹ́ ẹ jà báyìí wò bí owó ṣe ń wọlé left right and center fún ẹ òun ni mo sọ pé ìgbà tó tún sọ̀rọ̀ tí adé wá mi rí I don't know why that is even an issue I don't even know pé owó tó contribute fún Adéwámirí will be an issue on this social media ọlọ́run wà láwa ní ayé I don't know owó tó contribute fún Adé ọmọ yẹn gan tó bá dàgbà nìyí why are they angry because of gifts and money normally tó lóyún bá lóyún people just tend to give them something you know tábà sọ pé òkè odidi speaker lórí Facebook tó ní followers tó ní gbogbo ẹ̀ people love her they want to make her happy and because the story behind all this she has been looking for a child for a long time ọlọ́run wá dá lóhùn you know people just tend to be like oh hey yeah congratulations let us make you happy you know it's just a normal thing you know you have to really live your life are you living for you to understand that life that is just how life is supposed to be people buy this they buy this ṣé wish list ẹ máa ń pè torí ẹ tún ti gbórúkọ òyìnbó kan tún wá báyìí sí báyìí wípé baby list àbí kí lẹ wá ń pè kíní yẹn náà àwọn ò mórúkọ ẹ ṣáà rọra fẹ̀mí lẹ̀ people see the things she needed and they bought it for her because you know and ẹ tún bínú sí yẹn náà pé wọ́n bímọ wọ́n gba donation baby registry Sumi Ade, God bless you. Baby registry. I don't know. Imagine you have a baby and people just be like, oh yeah, take kilo need. It's just a normal thing. You know, it's not a big deal. Here people buy things for people. It's not a big deal. Why are people even jealous of that? Oríṣiríṣi. Ọlọ́run ṣàánú ẹ̀ ó ní mo sọ pé ọmọ yẹn ò mọ̀ pé àárín ọ̀tá lòun wà ní gbogbo inú ìgbèkùn ló máa wà ní táìmù yẹn o tó jẹ́ pé àwọn ló kọ́kọ́ sẹ́ǹdì sí màámi mo ti lóyún màámi mo ti mọ́ọ̀mí mo ti lóyún mọ́ọ̀mí God has done it ó tún máa ké lórí fóònù yẹn kò ní mọ̀ pé nínú ìgbègùn mo máa wá ń táìmù yẹn o ó tún máa ké lórí fóònù nǹkan tá a rí lórí social media là ń Ganusi o bẹ́ẹ̀ ni kò sí pé kí anybody má drag mi o ẹ̀yin lẹ sọ̀rọ̀ ní ìgbésí o àní fans àní followers tilé oge tó ge jẹ torí ta bá ní ìṣẹ́ tó máa sọ pé tiyín la fẹ́ wá jí kó torí gbogbo èèyàn ló ń jí tiyín kó gbogbo èèyàn ló ń jí fans yín àwa ṣáà build the page wa ni 15 people ó tó mi bẹ́ẹ̀ ni torí gbogbo èèyàn ẹ̀tọ́ yín náà ti wá ń jí wọ́n jí ni mi ò jí tẹ́ anybody tó nǹkan tó wà lórí social media là ń Ganusi mọ́mí God has done it ọlọ́run ló yọ ọmọ yẹn pé kò reveal more than gbogbo ẹ̀ náà bá kó síta wọn ò fẹ́ yẹ kó progress nǹkan tí mo rí nìyẹn òun dẹ̀rẹ̀ ó kàn ṣe tiẹ̀ bí ọkọ ẹ̀ ṣe rí ni o
but to them they feel like kíní kan ó ní wọ́n wá sọ pé látijọ́ tẹ̀ tí wàá fi ilẹ̀ ṣe báyìí ṣé ẹ ti wá di Dangote báyìí àbí ẹ ti di Kaisenet àbí aisho speed ṣé gbogbo ayé ti wá abẹ́ ti di Mr Beast sórí social media ṣe rí jealousy ilé ayé yìí ó máa ń bá nǹkan jẹ́ ni jealousy ilé ayé and you don't go ọmọ yìí ò mọ nǹkan kan Dorcas jẹ́ ń sọ kínní kan fún ẹ either ó yẹ kó o notice ara ẹ bí ọ̀dẹ̀ tí notice tó tó kàn ń wò tí ẹ ní wípé both old and young àwọn tó jù ẹ lọ gangan ló máa ń jealous ẹ jù wọ́n ní jù ẹ lọ wọ́n ní gbogbo ẹ̀jọ̀ ẹ lọ bọ̀ sórí nǹkan tọ́lọ́run bá ṣe fún ẹ yẹn nǹkan kékeré tó bá ṣe nǹkan tọ́lọ́run bá ṣe nǹkan kékeré fún ẹ nǹkan ńlá ni lójú tiwọn so kíní yẹn máa ń jẹ́ kó trigger wọn kíní yẹn máa ń jẹ́ kó trigger wọn pé aṣọ́mọdé yìí nìkan ni mi ò mọ bí téèyàn ti ń bínú torí baby registry táwọn èèyàn ọlọ́run mi rí yẹn rí ìyẹn gangan ló ṣọ́ọ̀kì mi tọmọ tí yín bá lóyún àwọn èèyàn náà máa ṣe baby registry náà wọ́n máa fún gift náà torí nǹkan tèmi ò kì í máa understand yẹn pé why will I be jealous of just a normal thing ìyá ló ń jẹ́ bẹ́ẹ̀ bad upbringing nìyẹn náà mo tún máa ṣé mo fẹ́ máa bá Adéwámi rí du kẹ̀kẹ́ ní báyìí tábà sọ pé mo fẹ́ máa bá du kẹ̀kẹ́ mo fẹ́ máa bá du drum set torí kò yé mi it doesn't make sense to me. When I saw people donate money for her, of course, a pregnant woman, she will need money, even if she did not even ask people. It's common sense for you to know that a pregnant mother, she will need one or two things. Benny, he tells you one or two things. She need a lot of things, even if the husband is more than capable. Okay, look at Priscilla for example. Ẹ wo ohun àtijú máa owó wà náà, money na water náà. Baby stroller ẹ̀ta ló rà. Ṣebí godmother Chioma ọ̀rẹ́ ẹ̀ yẹn Chioma Agudi ẹ̀ yẹn ṣebí òun ló ra Gucci stroller fún tó ní kó má worry it's just a normal thing ó mọ̀ kó máa ní ìdẹ ó dẹ̀ rà á fún Gucci dẹ̀ ló lọ rà ó lọ ní Gucci store ó lọ ra baby stroller Gucci fún Rakim kì í ṣe pé Juma ò lè afford ẹ̀ àbí Priscilla àfọ̀rẹ́ ò lè afford ẹ̀ but it's just common sense for you to know that kí wàá máa bá Rakim jà torí Gucci stroller. Just imagine araṣọ baby ara bíb kí wọ́n máa jà pé donation ló fi gbà Christmas party Ọlọ́run I am so happy that Dorcas said she's going to do her Christmas party again. I mean you just don't know you don't just be doing torí bó ṣe ń ṣe ṣá máa ṣe bẹ́ẹ̀ bọ́kàn ẹ̀ ṣe rí ìwọ ṣá máa ṣe bẹ́ẹ̀ because these people their plan is too diabolical. They have crazy plan pé ẹ wò ó jàre kó ṣáà má ṣe yẹn ni bẹ́ẹ̀ ni nǹkan kékeré tí Dorcas bá ṣe òun ni mo sọ pé lórí social media ẹ̀ báyìí bẹ́yìn ṣe gbà tó bó ṣe jẹ́ pé ẹ̀yin nìkan lẹ̀ ń gbà ó ti dèèyàn mélòó ló ṣe Christmas party bẹ́ẹ̀ ni ẹ sọ kinní kan mo fẹ́ tún já yín sí ẹ̀yin ò ṣẹ̀wọ̀n rí màmá ẹ lọ Nàìjíríà bẹ́ẹ̀ni ẹ máa mọ̀ bóyá lóòótọ́ because ṣe mọ̀ ẹ ṣe kinní kan up to today wọ́n ti clarify ọmọ yẹn náà pé kò ṣẹ̀wọ̀n náà pé kò mọ anything nípa ikú ìyá àbèjì bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ ti clear bọ̀ ẹ̀yin gbogbo fídíò tẹ́ ti ṣe fáwọn lọ́balọ́ba àwọn politician ẹ̀yin gan mọ̀ pé ẹ lè dé Nàìjíríà Maureen tó ṣe show àwọn pásítọ̀ àmọ́bi tó wà lẹ́nu pé ẹ sọ pé ẹ ṣẹ̀wọ̀n rí ẹ tí ì débi ẹ̀yin gan ẹ lọ́bẹ̀ ní o kì í ṣe pé kinní o ṣẹ́rí ti Dorcas àkóbá àdàbá Ọlọ́run má jẹ́ àárín nìyẹn o ní tilẹ̀ tán Ọlọ́run àmọ́ gbogbo kinní ìbọ̀ torí pa fẹ́ bú gbogbo ìgbà yẹn la fi ń ṣe show mo ní lóòótọ́ kò sí bẹ́ẹ̀ náà ìgbà tọmọbìnrin yẹn kú she's not there she provided everything bẹ́ẹ̀ ni she's not there manipulation and kinní torí pé ẹ ṣàfẹ́ ṣe kinní nígbà
nígbà tí ò ṣe foundation mọ̀ ń sìn báyìí tí ò ṣe anything fún àwọn anybody mọ̀ ń sìn báyìí ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀yin lẹ mọ̀ ọ́ ṣe kí ló dé tẹ́yìn náà ò ṣe pick ẹ̀ up gbogbo rẹ̀ tó bá gbéyàn wá ẹ máa complain pé ẹ ò fẹ́ wá scam ẹni o ni kò gbéyàn wá ń sìn ẹ̀yin náà ẹ lọ continue nǹkan tó ibi tó ṣe dé ẹ̀yin náà ẹ lọ continue náà gbogbo èèyàn ló ní foundation lórí social media yìí náà àwọn kan tó ní empowerment tó ní aṣọ tẹ́rù nìkan la máa ń rí ìyẹn náà ó lulẹ̀ náà ni ṣé mọ̀mí rọ̀ṣùlá ló tún kówó empowerment fún wọn tó tún fi lulẹ̀ torí ẹ̀ sọ pé mọ̀mí rọ̀ṣùlá gbogbo nǹkan tó bá ti fún everybody ó máa ń lulẹ̀ ni empowerment yín tó lulẹ̀ yẹn ta ló ṣé mọ̀mí rọ̀ṣùlá ló tún kówó ẹ̀ lẹ̀. So if you look at it very well, this girl needs to just thank God. I think she's still in denial for her to understand that ibi tóun fẹ́ tẹ́rí sí yẹn Ọlọ́run fẹ́ yọ ẹ́ kúrò níbì kan ìwọ ló ń appeal. It's funny Ọlọ́run yọ ẹ́ kúrò láàrin ẹ̀gùn ìwọ tún padà lọ bẹ̀ Ọlọ́run appeal. Wọn ò lè gbé mọ́ra mọ́ ó mọ̀ ni the little success tó ra tún nìyẹn for them ni pé kó má ní anything káwọn nìkan àwọn ló kọ́kọ́ dé àwa láti dé bí báyìí 22 years láti ń blog àwọn nìkan ló ní ìbílẹ̀ àwọn ló ní eléyìí ìwé eléyìí ò mọ̀ yín èmi nìkan náà mọ̀ àwọn nìkan ni kó wá jẹ́ pé yàn tí ní báyìí sórí Sisi Alágbo tó mọ ẹ̀yẹn ó ti ṣẹ̀wọ̀n ó ti ṣẹ̀wọ̀n wọ́n tún wá lọ sanwó advert 7 million ìkéjì tó bá wọn my love me love me love ní báyìí ó ti ṣayé o torí ọ̀dọ̀ wọn ló yẹ kó yà sí wọ́n ti in fact Sisi Alágbo ti ṣẹ̀wọ̀n Sisi Alágbo ti ìwọ náà ti ṣẹ̀wọ̀n gbogbo ẹ̀yin Odo Nation ẹ ti ṣẹ̀wọ̀n torí bọ́n ṣe wà ẹ̀ ń sìn báyìí ẹ sọ pé kí ni the next thing báyìí bọ́n ṣe fẹ́ pull Sisi Alágbo wálẹ̀ ní the next thing. Ọlọ́run gbé iṣẹ́ lé àwọn ọ̀tá mi ní ọwọ́ kó má rí ojú ráyè ríra wọn níbi tẹ́ ti ń stock dọ̀kásì kiri iṣẹ́ tó ń gbé fún yín tẹ́ ẹ̀ bá ṣe ẹ máa lose ẹ tún máa sọ pé dọ̀kásì tó tún jẹ́ ká yẹ yín tún bàjẹ́. That is it. ẹ̀ ń gba tiyín òun náà ń gba tiẹ̀ how is that a problem? ẹ̀ ń gba tiyín ó ń gba tiẹ̀ náà. How is that a problem? ẹ̀yin lẹ kọ́kọ́ ń tàgbó ẹ̀yin lẹ kọ́kọ́ ń ṣe kinní kan bẹ́ẹ̀ ni. How is that a problem? mo dẹ̀ sọ kinní kan fún yín níjọ́ tẹ̀ ń sọ pé tẹ̀ tún fẹ́ dáadáa lẹ̀ láàrin òun àtàwọn group member ẹ̀ táwọn yẹn wá bá yín fún advert wípé kò advertise àwọn kò yé yín ni tó sọ fún yín pé ọmọ yẹn nífẹ̀ẹ́ yín o ẹ mọ̀ ni ẹ rò pé ó ń jowú yín ọmọ yẹn nífẹ̀ẹ́ yín gan ẹ má ṣe kínní fáwọn pípọ̀ ẹ torí kò fẹ́ ọjọ́ tí àrífín bá máa jáde ó mọ̀ náà ó mọ̀ pé wọ́n máa lo kínní yẹn òun náà mọ̀ pé diplomatically lòun bá àwọn èèyàn ṣe lórí social media kò sí nǹkan tẹ́ ẹ̀ ṣe. kò sí nǹkan tẹ́ ẹ̀ sọ ó tún fẹ́ lọ kérò lọ́dọ̀ Àgbàlá Gabriel the same Àgbàlá tẹ́ ẹ sọ pé yahoo ni yahoo ló ń ṣe òun náà lẹ́tọ́ sọ pé wọ́n ti wá bẹ́yìn báyìí ẹ̀yin náà fẹ́ lọ kérò náà lọ́dọ̀ Àgbàlá torí tẹ́ bá sọ tèèyàn tá bá sọ ti yín báyìí ẹ máa rò ó pé wọ́n bu yín o wọ́n sọ̀rọ̀ sí yín o the same person tẹ́ sọ pé ó fẹ́ lọ kérò lọ́dọ̀ Àgbàlá Gabriel ẹ̀yin náà ti fẹ́ lọ kérò náà bẹ́ẹ̀ báyìí. ẹ wo it is well tẹ́ bá ṣe sọ pé ẹ fẹ́ fẹ́ déèyàn síta lórí social media ẹ má gbàgbé pé ìdí tiyín náà wáyé fùrọ̀ yín báyìí ìta náà ló wà. ok ẹ jẹ́ á bẹ̀rẹ̀ lórí aṣẹ́wó blog jọ̀ọ́ náà
baby softly easy update ti fẹ́ pa update látijọ́ wò látànà ẹni sọ̀rọ̀ ẹ jẹ́ a bẹ̀rẹ̀ ń bí àwa we listen we don't judge ni o kí la fẹ́ sọ ẹ ṣàjẹ́ ń kà á fún yín. How can you have no regard for anybody except people and expect people to have regard for you? She disrespected and walked over everybody, touch everything you hold, and drag and insult everybody. Òyìnbó yìí ti fẹ́ máa pọ̀ jù báyìí o. Calling a Canadian nurse an ordinary carer. She even went after VOK over what? Very spiteful, bitter, and useless old hag. Ọ̀rọ̀ yẹn pọ̀. You want to dishonor, disrespect, and devalue people, but want people to honor and respect you. While doing orí burúkú on social media, you chop winch, who you be, who you help, kó sì dànù. Ìyẹn ayé ẹ bá wa gbọ́ kí aṣẹ́wó plug jọ nítorí ọlọ́run náà easy but nínú nǹkan míì wà òótọ́ díẹ̀díẹ̀ máa máa jẹyọ. Ṣe rí ibi tí mo ti lose ẹ̀ níbi tí màmá tó ti ń ṣépè fún ìyá Dorcas, ibẹ̀ yẹn mo ti lose ẹ̀, ibẹ̀ yẹn mo ti lose respect yẹn ibẹ̀ yẹn mo ti lose respect yẹn. Màmá ṣe show débi pé wọ́n ṣe show fún ọmọ Dorcas tó ṣẹ̀bi. I don't know how you can come back from that too, because when I feel like if you are coming for me, come for me, but when you make it through my family, that line is zero. Ibẹ̀ mo ti mọ̀ pé no, this is a bygone. Every single person ní Odo Nation ni màmá sọ dèèyàn yẹpẹrẹ níbi pé mo fẹ́ bá Dorcas jà yìí. Níbi pé mo fẹ́ bá Dorcas jà yìí, David Infinity àmọ́ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ sí wọn, mọ́mí kínní àmọ́ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ sí wọn, gbogbo àwọn girls yẹn àwọn ọmọ speaker Dorcas àmọ́ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ sí wọn, ìyá ẹ̀ up till now ọmọ yẹn dẹ̀ ṣe ń respect yín. Òótọ́ díẹ̀díẹ̀ wà ní ọ̀rọ̀ yìí. Mo máa ń sọ kíní kan fún yín pé treat people the way you want to be treated. Ṣé mo it will have make sense torí mo sọ pé ṣe rí Ọlọ́run má fi yà view jẹ̀yàn. If your life is so after 22 years, if your life is solely based on social media because of views, story monetization, that I feel like I have to fight somebody that is my friend, ṣépè for her mother, drag her son, drag the people that love her just because of views, because of birthday that is coming. Ká lè rówó díẹ̀ pa kówó birthday lè pè torí a ti lọ ṣe mọ̀ àti já nǹkan bíi tí ọwọ́ wa ò ti gbọ̀n. It's too expensive for us, so I have to fight everybody so that I can get views and get more money. That is how this thing is. That is not a good way to live life. If I have to drag somebody that is very close to me, that hold me dearly. Look at what this girl said. Ó ní mo máa ti ra ticket, mo dẹ̀ ti book hotel torí birthday yín. Wípé it's supposed to be a surprise. Àwọn ọmọ Odó bí tán rí gáàdì yín sí, èèyàn tó ra gèlè 4, tán ra fìlà 2, wọ́n ṣe rà á nìyẹn, tán fẹ́ wá fún birthday yín torí regard. Kán dáwọ́ wọn padà o, kán má gbowó lọ́wọ́ wọn o, kíní kan ṣe kíní kan, wọn gbọ́dọ̀ yọjú, kò sí nǹkan tẹ́ ẹ̀ sọ. Àwọn ọmọ kékeré gan àgbọ́dọ̀ máa ṣe bẹ́yẹn náà, táwọn sọ pé ẹ̀yin àgbàlagbà. Àwọn ọmọ tí ò ṣẹ̀yìn tán ṣe nǹkan kan fún yín, ẹ sọ̀rọ̀ sí wọn bí pé wọn kì í ṣèyàn. You walk over everybody
as if they are not human being. I will read from the left, I will read from the right. Gbogbo ẹ̀ náà nítorí update na water. Wọ́n sì ń update yìí ni. Gbogbo ẹ̀ láwọn àkà. Ẹ kúkú mọ̀ mí, máa gbé gbogbo ẹ̀ wá ni. Ọ̀tọ̀ lèèyàn tẹ́ ẹ jọ ń bá jà. Ọ̀tọ̀ lèèyàn tẹ́ ẹ fi kanra mọ́. The disrespect is too much. I am now understanding why David Infinity, but ẹ má bínú, ó jábọ́ bẹ́ẹ̀ yẹn ni. Tán fi sọ pé, tán fi sọ̀rọ̀ ní ọjọ́ tó kọ́kọ́ ṣe show sí ọmọ ìwé. Treat people the way you want to be treated. Respect will cost anybody anything. Downgrading them, calling them fraudster, calling them money launderer. Hey, Allah. Calling them different names, saying they are thieves, saying ẹni ẹ kó ṣánlẹ̀ màmá ẹ ti dàgbà ẹ lọ wá bí kan jókòó sí. Bẹ́ẹ̀ ni views lẹ níṣẹ́ yìí wájọ́ lọ́run lẹ́yìn social media, who are you? Lẹ́yìn social media views tẹ ní tẹ fi ń brag náà, who are you? Ẹ máa sọ tí yín, a máa sọ tiwa ni. Tí wọ́n bá pa gbogbo socials papọ̀ kan delete gbogbo ẹ̀, ta ló fẹ́ gbọ́ yín? Ẹ̀yin lẹ kọ́kọ́ débẹ̀ so ó ti wà oversaturated nsìn ni. Bẹ́ẹ̀ ni, it's not for just one person. Àwọn èèyàn ò Ganusi gbogbo ìgbà tẹ́yìn kọ́kọ́ débẹ̀ nítorí pé kò sówó ń bẹ, nísìnyí tówó tí wá wà ń bẹ, oníkálukú can make as much as possible lórí social media, so everybody ló Ganusi nsìn, kò sí anybody tó ṣiṣẹ́ àṣedànù. Torí ẹ up to today ẹ máa ń sọ pé ìgbà tó ń ṣiṣẹ́ Lizzy nǹkan tó dùn yín jù nìyẹn wípé àwọn Dorkas wọ́n ní monetize channel, gbogbo wọn gbowó, wọn wà monetize nígbà tó ń ṣe show Lizzy, wọ́n ń gba a lot of money. Ẹnibọ̀ ẹ̀yin ò rí nǹkan kan gbà, bọ̀ ẹ gbowó lọ́wọ́ Lizzy náà. Ṣé ẹ gbowó lọ́wọ́ Lizzy ni? Ṣùgbọ́n gbogbo àwọn show tẹ máa ń ṣe bẹ́ẹ̀ máa ń gbowó kẹ́ tó ṣe show wọn. Ṣèbí Lizzy máa ń sọ pé ẹ gbowó lọ́wọ́, ẹ dẹ̀ sì máa ń sọ pé ẹ gba monetization, èèyàn kan ló rán yín iṣẹ́ náà. Wípé gbogbo ìgbà táwọn Dorkas ti ṣiṣẹ́ Lizzy, ṣèbẹ́yìn lẹ support Lizzy torí owó ni. Anybody that supported Lizzy nígbà tí Fọlá, it was only Dorkas that stood for Fọlá. All the speakers on social media supported Lizzy, and gbogbo yín ló sanwó fún, every one of you ló sanwó fún. Tówó òun ò bá wá tó yín ọ̀tọ̀ nìyẹn, tó bá yẹ pé ọ̀tọ̀ nìkan tẹ fẹ́ gbà tí Lizzy wá rojọ́, ẹ mọ̀ pé Lizzy ẹnu ẹ̀ dùn gan, ó lè fẹnu jẹ́ ẹran sáwò fún yín, kẹ má gba more than enough. Gbogbo yín pátápátá ló sanwó fún, kò gbéṣẹ́ fún yín lọ́fẹ̀ẹ́. Àbí táwa bá fẹ́ sọ̀rọ̀, ẹ gbowó ẹ gba monetize channel, kò séèyàn tó rán yín iṣẹ́ fault yín nìyẹn, kì í ṣe fault anybody. Up till now gan àwọn speaker kan wà tó jẹ́ pé wọ́n kàn ń ṣiṣẹ́ lórí social media ni wọn ò gbowó lórí ẹ̀. A lot of speakers, few ló ń gbowó lórí social media. Ẹni àwọn Dorkas they were monetized, ẹ tẹ mọ̀ kó wọ́n wà monetized, ṣe kínní kan, ó yẹ kẹ́ ẹ mọ̀ it's your fault. Always blaming people for what is your fault. Ẹ sọ̀rọ̀ pé wọ́n bá ní Facebook yín, ọmọ yẹn ti jáde ń sìn pé ẹ sọ pé torí pé Dorkas ló fún yín, ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ lo Facebook yẹn mọ́, ibẹ̀ yẹn gangan lèmi ti wá ní issue pẹ̀lú yín. Ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ Facebook yẹn tẹ́ ẹ ra yẹn, ẹ lò mọ́ bí nǹkan tó ń ṣe nìyẹn, ẹ gba nǹkan kan lọ́wọ́ ẹ o, Facebook yẹn nìkan lẹ gbà fún. For how many times ẹ ti gba Facebook yẹn lọ́wọ́ ẹ? Hello mommy comfort, only judge waiting for you. I said yeah. Yes. Ṣe bẹ́ẹ̀ wá fẹnu jẹ́ran gbé kínní pé how many years tẹ fi gbowó, ṣe bẹ́ẹ̀ gbowó tẹ́lẹ̀ lórí Facebook. Ara nǹkan tẹ fi parí ìjà pẹ̀lú ọmọ yẹn nìyẹn, tó dẹ̀ bá yín ṣe account tẹ gbowó. If you have issues with your account, ìgbà tí ò kì í ṣe admin, why don't you know, okay, tán bá fún ẹ ní restriction báyìí pé ò lè gbowó, wọ́n máa fún ẹ ní reason náà. Ẹ̀yin ò ṣe follow up pẹ̀lú reason yẹn. Ṣé wọ́n sọ fún yín pé okay o, Dorkas o ni ò jẹ́ kẹ́ ẹ rówó gbà ní orí àkáǹtì yìí ni o? Ṣé nǹkan tí Facebook kò kọ́ ni? Àbí Dorkas ló sọ pé ká má sanwó fún yín lórí AdSense? You have an issue, then fix it. Wọ́n máa fún ẹ ní reason tó ò fi fẹ́ sanwó fún ẹ. Ìgbà tó mọ yẹn sọ ó ní based on nǹkan tó ń rí yẹn báyìí, kí ni tax yín lẹ̀ tí fi
and you are blaming her for your account. You know, when people don't take accountability and you blame people for everything that happens to you, it doesn't make sense. It doesn't make sense. She's not your admin. Ó ti ta kíní fún yín for how many years ago? If you are not collecting money there, it's as a result of your fault. Your fault. Wá fún yín ní reason tó ń fi sanwó fún yín. Follow up with that reason. Why are you blaming her pé èèyàn tó fún yín lákáǹtì yìí ni ò jẹ́ kẹ́ ẹ gbowó bẹ́ẹ̀ o, kò jẹ́ kẹ́ kò sí nǹkan tó kàn náà. Ṣé òun ní Facebook ni àbí òun ní AdSense tó máa sanwó fún yín? And she's not even an admin there. Tá bá sọ pé ó máa mọ bóun ṣe fẹ́ handle ẹ̀. Even if you don't even have to go to Dorcas, you don't even have to tell her to help you do it. Ẹ lọ bá àwọn tó ń ṣe Facebook kán bá yín ṣe gbogbo ẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé nǹkan tó specialize lé lórí nìyẹn, tó dẹ̀ máa wo account yẹn, tó dẹ̀ bá yín ṣe gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe ńbẹ̀. You are just blaming her for everything tó bá ṣẹlẹ̀. You blame her. If people love her, you will blame. If people give her money, it's a problem. If she show love, it's a problem. She said she will not let you people bring down Agbala Gabriel. Ẹ sọ pé torí donation ni, torí wọ́n jọ ń jalè papọ̀ ni. Nísìnyí báyìí ẹ̀yin náà lẹ tún wá padà wá pé ọ̀rọ̀ Agbala Gabriel wọ́n ti wá bẹ́yìn. Which way now? Mo ní which pill do you want? Ṣé the blue one ni àbí the red one? Because I don't understand. You walk over people, you talk to people as if they are nobody. Tẹ́ bá fẹ́ kọ́ respect yẹn, you know ẹ respect àwọn èèyàn náà. The way you insult people. Táwọn èèyàn gan máa ń tojú yín mọ́lẹ̀, Ọlọ́run màmá, Ọlọ́run ẹ deserve ẹ̀ because kò dáa. Ẹ máa mú lórí ìyẹ́ ẹ̀, ẹ máa mú dórí kíní ẹ̀, máa gbéṣẹ́ ẹ wá ojoojúmọ́. Mo tiẹ̀ rí comment kan náà, ojoojúmọ́ lẹ̀ ń sọ pé gbogbo àṣírí ẹ̀ wà lórí fóònù yín. Ẹ tú tẹ́ bá fẹ́ tú. Ẹ fi commentary lẹ̀ kẹ́ sọ nǹkan tẹ́ bá fẹ́ sọ. Everyday ni the secret is here, the kíní kan is here, the kíní kan is there. Nǹkan tó bá wà ńbẹ̀ ẹ sọ. Nǹkan ti sọ pé nǹkan tó bá wà lọ́wọ́ anybody ẹ gbé jáde. Ó ní kẹ́ ẹ máa gaslight wa, kẹ́ máa gaslight wa, the kíní kan is here, the kíní kan is here. Kí ni nǹkan tuntun lórí social media? Kí lẹ fẹ́ sọ? Kí lẹ fẹ́ sọ that is not something that is already on social media? Èèyàn tó bá ní nǹkan lọ́wọ́ kò kí ń kọ́kọ́ wá sọ pé ó ní nǹkan tóun fẹ́ sọ. Èèyàn tó bá ní nǹkan lọ́wọ́, wọn ò kọ́kọ́ sọ pé ẹ̀yin tá a mọ̀. Ẹ̀yin tá a mọ̀. Ṣebí torí pé ẹ ní nǹkan kan lọ́wọ́ against Dorcas. Ṣebí torí ẹ̀ lẹ ṣe ń sọ pé kíní kan ẹ ń ṣe àtàmọ̀ wípé ó fẹ́ gba ìbílẹ̀ lọ́wọ́ yín. Ó fẹ́ hijack àwọn èèyàn yín náà. Nǹkan tí ò tíì ṣẹlẹ̀. Bọ̀ ẹ máa wá ní nǹkan tó cogent lọ́wọ́ ẹ̀ ní dà síta. Ẹ máa dà síta. Ẹ ní ìdòwe birthday now. Ẹ ní dà síta báwo? Màmá mọ̀ yín dáadáa, ẹ máa dà síta. So nǹkan tí mi fẹ́ kẹ́ mọ̀ nìyẹn pé ẹ má máa drag ọmọdé. Ẹ má máa drag ẹ̀. Ọmọ yẹn nífẹ̀ẹ́ yín, ó ti show yín so many things pé ó nífẹ̀ẹ́ yín, but ìlara wọ́n dáwó fún yín. It's not fair. Moving on. Aṣẹ́wó plug ló fẹ́ pa wá báyìí. It's Dorcas that devalue 1 million 3 years ago on social media, giving every Tom, Dick, and Harry. Momo has never given 1 million freely to anyone. Àfi eléyìí tó fi ra front seat row to gain access to daughter before. Kí ló kan rú àwa yìí? Ẹ wo Yorùbá bẹ̀ yẹn mi ò lè kà á o. But want to use daughter before glorious name to gather monetization engagement. Ṣé rí nǹkan tèmi ẹ̀ sọ níbí báyìí? Ní pé ṣé rí ìjà yẹn tí n bá wà frank pẹ̀lú yín? Ṣé rí ìjà yẹn kì í ṣe ìjà gidi. Kò ní ìdí, kò ní bẹ̀rẹ̀, kò ní gbẹ̀yìn bíi pé mo fẹ́ bẹ́ẹ̀ jà.
kò sí nǹkan kan tó ṣe fún mi o, but mo feel pé ẹ jẹ́ n bá ẹni yìí jà. And as at that time, tẹ́ bá wo ìjà yẹn, ẹ máa rí pé time yẹn kò sí content. Gbogbo social media gbẹ. So èmi wá feel pé kí n kọjú ìjà sí ẹ torí monetization, gbogbo máa ní view. Mo dẹ̀ try the first one, ẹ rí pé ó já view gan. Mo try the second one, mo tún lọ recruit èèyàn tí ìwọ àti ẹ ní problem. Mo tún fi bẹ́ ẹ jà torí ọ̀rọ̀ àlùjọ yẹn mi ò mọ ibi tó ti kan yín. Ẹ̀yin lẹ̀ ń sọ pé ẹ kì í gba the Campi. Àlùjọ is 3 times or 4 times the Campi. Ọ̀dọ̀ yín ló dẹ̀ tún wá Ganusi. So even what you say gan, it doesn't really tally with what you portray. Àlùjọ was the Campi from Lizzy to Dorcas. Now it's now the Campi to you. And you say you know they collect the Campi. It doesn't make sense. It doesn't make sense. And ẹ̀yin lẹ sọ pé Dorcas ń poke nose into affairs of people. Why did you poke nose into Dorcas affairs as well? Ìgbà tọ́mọ yín lọ dó PS, ṣé ẹ rí Dorcas kó wá analyse ẹ̀? Tí ọmọ yín gbóbò lọ Nàìjíríà, ṣé ẹ rí Dorcas kó wá analyse ẹ̀? Àbí kó lọ gbé bọ̀dá PS wá pé kó wá sọ tiẹ̀? She stayed on her lane. So whatever happened between Àlùjọ and Dorcas, kì í ṣe nǹkan tó yẹ kẹ́yìn jáde kẹ́ wá máa analyse. Torí mo sọ pé tẹ́ bá sọ pé ẹ lọ́rọ̀ èèyàn lẹ́nu, ọmọ yẹn kàn ń wò yín ni o. Tó bá gbé kéèsì Tina wá, gbogbo nǹkan tẹ́ fi ṣàṣírí tọ́mọ yín lọ ń fly tó lọ ń dọ́kọ ọlọ́kọ mọ́lé yẹn, at the end of the day tán ò pàpà fẹ́ yín. Tẹ́ bá rò pé ẹ lọ́rọ̀ eléyìí lẹ́nu, ọ̀rọ̀ ọmọ yín náà wà ńta now. Ọ̀rọ̀ ọmọ yín náà wà ńta. Mo sọ pé Dorcas ayé tẹ́lẹ̀ kọ́ ni kíní. Tẹ́ bá sọ pé ẹ fẹ́ fi powó, ẹ wo part 1 to 1 billion tó máa ṣe fún yín, ó máa gbà ski. But she has changed. Ó lóun ò ráyè. She has actually changed. Ẹ poke. So you have to fight her because of engagement. Ẹ ní ìdí owó birthday. Ó tiẹ̀ better kéèyàn tọrọ ju kéèyàn bá gbogbo èèyàn jà torí owó birthday, torí monetization. Kí wá ní ìyàtọ̀ ẹ̀yin àti donation ńsìn? Odó wọ́n ń dáwó fún wọn. Ẹ̀yin ń bá gbogbo èèyàn jà torí monetization. Ṣèbí owó náà ni at the end of the day. Owó tẹ́ ń jà pé wọ́n ń ṣe níbìkan. Ṣèbí ìyẹn ó tiẹ̀ wà legit. Ó tiẹ̀ wà legit, àwọn èèyàn ló kọwọ́ bàpò wọn, kò kọwọ́ bàpò anybody. Ẹ̀yin, you have to fight the whole world. You have to go and look for something dirty to say about somebody torí monetization àti engagement. It doesn't make sense. I mean, ọjọ́ wo lẹ tó fẹ́ grow out of all this? Ẹ wá nítorí ọmọ yẹn làwọn haters ṣe ń bú yín o. Torí ọmọ yẹn. Ṣé wọn ò ṣe pàpà bú yín sìn? Ṣé wọn ò ṣe pàpà bú yín? Ṣé wọ́n stop àti máa bú yín? Wọ́n máa crop yín ibi tẹ́ bá ti ń ṣe show fún Dorcas. Tán bá ti rí pé ẹ ṣe show fún Dorcas mọ́ ńsìn, wọ́n máa tún bẹ̀rẹ̀ sí ń bú yín padà ni. Forever is the deal ní ẹ̀yin àti hater. Ṣé ọ̀rọ̀ hater lèèyàn fẹ́ máa gbọ́ ńsìn ni? Ọ̀rọ̀ hater lèèyàn fẹ́ máa gbọ́ téèyàn fẹ́ fi ṣe life ẹ̀? Ṣé wọ́n ṣẹ̀ ń bú yín ni? Ṣé wọ́n ṣẹ̀ ń bú yín lórí social media? You push all your problems on Dorcas. Dorcas ló ń jẹ́ kán bú yín o. Dorcas ló gba gbogbo godmother o. Dorcas ló ṣe eléyìí o. Mi ò sọ pé Dorcas is innocent. Mi ò sọ pé òun náà ó ní lọ́wọ́. Kò séèyàn nílé ayé tí ò ní lọ́wọ́. But when there's an issue, you face the issue. Instead of assumption and, ẹ̀yin gan ti fẹ́ máa ṣe bí Ṣọlápé ńsìn. Because bí Ṣọlápé náà ṣe ń ṣe nìyẹn. Assumption. Wọ́n máa assume nǹkan pé nǹkan tó ń ṣẹlẹ̀ léléyìí. Trait kiní náà nìyẹn. Ẹ̀yin náà ti ń ṣe bí Ṣọlápé nìyẹn. I cannot believe that somebody that respects me that much, I will stoop so low to do that to her because of engagement. Ìyẹn gan worse ju donation lọ, in case tẹ́ ẹ bá mọ̀. Because of ẹ̀yin tó jẹ́ pé ẹ lè sell out ju anything
mama you dey sell out, owó bíntín báyìí ẹ máa fẹ́ fùrọ̀ yín síta ni. Ọ̀rọ̀ àgbàlá tẹ́ ti ṣe show ẹ wá ní wọ́n bẹ̀ yín, ṣé wọ́n bẹ̀ yín lásán ni àbí wọ́n fowó bẹ̀ yín? You used to sell out with peanuts. Ó worse ju donation lọ. Kéèyàn sell out, you don't have integrity yẹn ò sí ńbẹ̀. You can sell anybody out because of money. Tí Lizzy bá wá fún yín lówó lọ́la, ẹ máa gbà padà, ṣèbí ẹ máa ń sọ? Ṣèbí torí pé ẹ fẹ́ please Lizzy lẹ ṣe ń ṣe gbogbo eléyìí tẹ́ ń ṣe? Tí Lizzy bá wá fún yín lówó lọ́la, I won't even be surprised tẹ́ bá rí mọ̀mọ́ tó ń support Lizzy lọ́jọ́ ọ̀la. Ìyẹn tún worse ju donation. Wípé owó kékeré báyìí wọ́n ti fi wọ́n ní ẹ ṣáà fún lówó. Owó nìkan ná mọ̀. Àwa we listen we don't judge o. Ẹ jẹ́ n kà kan látọ̀dọ̀ wọn the other team. Kó má dàbí ẹni pé ibì kan la ti ń kà, kẹ́ má rò pé wọ́n ní wọ́n fi Puna gba godmother lọ́wọ́ ọmọ Adékọ́lá nìyẹn bá mú orin sẹ́nu. Mo ti sọ̀rọ̀ godmother yẹn fún yín. Kò sí anybody tó ń gba anybody lọ́wọ́ anybody. Bẹ́ẹ̀ni, bó bá ṣe treat èèyàn, the way bí Àlùjọ ṣe treat Dorcas, ẹ imagine bó ṣe máa treat àwọn godmother tí ò lè ṣe show. Àlùjọ mọ̀ pé Dorcas lè ṣe show fún òun, but ẹ wo bó ṣe treat Dorcas. Ẹ imagine àwọn èèyàn tí ò ní social media platform tó jẹ́ godmother. If you don't treat people well, even if I am your godmother, pẹ̀lú bó ṣe treat Dorcas, màá jápa ni. Bó ṣe rí nìyẹn. Wọ́n ní ikú tó ń pojú gbẹ́ ẹni, òwe ńlá ló ń pa fún ni. Màá jápa ni. Moving on. Ọ̀dọ̀ aṣẹ́wó plug la ṣe wà o. Ṣé rí update nìyẹn fi máa pa yín lórí social media. Why does mama agbọmọpa ẹ má sọ báyìí náà. Ìyẹn ò dáa. Agbọmọpa needs daughter before to collab with her to bring Àgbàlá down. Can't she do a pull down? Can't she do a pull him down syndrome? Collab with Mesoro and the rest of them Alayebaje. Why Dorcas opinion and stand important to Mama Agbomopa mission? Ẹ wo aṣáǹkà bó ṣe rí ẹ. Ẹ jẹ́ n sọ kíní kan fún yín pàtàkì Àgbàlá Gabriel. Mo sọ kíní kan Dorcas. Jẹ́ n sọ kíní kan fún ẹ. No this and no peace now. Tó o bá sọ̀rọ̀, wọ́n máa drag ẹ. Tó bá sọ̀rọ̀, wọ́n máa drag ẹ. Maybe you have not understand that you are the one that is giving everybody content as we speak. Torí kò sí engagement. You are the one that is giving everybody engagement and content as we speak. Even if you don't talk about Àgbàlá, they are going to drag you. If you talk about him, they are going to drag you. You talk about me, ó dẹ̀ tún sọ diplomatically, ọ̀rọ̀ tó sọ yẹn. In fact, kò yẹ kó bí anybody inú, wọ́n sì bínú. Now, at the same time, they want to come back. Wọ́n fẹ́ nǹkan tó ń bú ẹ pé ó ṣe yẹn, àwọn náà fẹ́ lọ ṣe. Because now let me tell you, they are studying you. They want that your spark. Wọ́n study ẹ gan. If you notice that movement tó bá ti move, wọ́n á kọ́kọ́ sọ pé èèyàn burúkú ni ẹ má tẹ̀lé kíní kan. They will for a few days, they will come back around and come and do the same thing you did tó fẹ́ castigate. No be Momo today. No be the same Momo today wey they say they don't apologize for Àgbàlá Gabriel. Just imagine. They want to steal your spark because ó dàbí ẹni pé lórí social media, ìwọ nìkan làwọn èèyàn. Ṣùgbọ́n people really love you more than anybody. So sórí nǹkan yẹn ló ń wọ̀n kan ní kó jẹ́ pé bí àwọn èèyàn ṣe nífẹ̀ẹ́ yẹn, bẹ́ẹ̀ làwọn èèyàn ṣe nífẹ̀ẹ́ tiwọn. Ibi tó fẹ́ kó ti wò ni pé there was a time, ó ti pẹ́ tí mo ti notice kíní yẹn, but kì í ṣe gbogbo nǹkan nìjà. Mi ò mọ̀ nǹkan tí Dorcas ń ṣe ń gbà yẹn tó ń dáwó fún.
nínú donation. Màmá dẹ̀ sọ kíní yẹn pé ẹ̀yin ọmọ ewé, ẹ mọ owó ń dá, ẹ ń dáwó fún mi, ẹ kì í ṣe kíní kan. Comment mi tí ẹ mọ bó ṣe sọ ńjọ́ yẹn pé comment kan lẹ máa ń drop, but she made reference to you. I feel a certain way. Bóyá once or twice o, I don't know, but mo ti gbọ́ kíní yẹn lẹ́nu màmá rí. Wípé ẹ̀yin ò kí ń dáwó, ẹ̀yin ò kí ń fúnyàn nǹkankan, ẹ kàn máa fi comment sílẹ̀ ni, ẹ máa jó, anybody tó bá jó ńbí báyìí wọ́n máa block wọn. But in Odo Nation, before you say anything, they just ṣara. Wọ́n ti ṣá ẹ ní owó, wọ́n ti ṣá ẹ ní gbogbo nǹkan. They were watching all this. There was another time Mama said it again. This is way before the fight too, in case ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀. Kí ló tẹ̀ ṣẹlẹ̀ yẹn tí Mama sọ yẹn náà? She said something about àwọn ò mà ní godmother. Okay, that was before the birthday, like earlier before the birthday. She said, ẹ jọ̀ọ́ ẹ fáwa náà lówó, àwa ò tiẹ̀ ní godmother. You know the things you do. Màmá sọ kíní yẹn, mo rántí earlier nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ birthday. Ó ní ẹ dáwó fáwa náà, àwa náà ò ní godmother. Ta la dẹ̀ mọ̀ pé ó máa ń ní godmother lórí social media? Dorcas ni. Wípé ṣé ẹ fẹ́ dáwó fún wa torí pé àwa náà ò ní godmother, bí màmá ṣe sọ nìyẹn. Wípé àwọn ò mà ní godmother, wípé ẹ má wo àwọn bẹ́yẹn, ẹ má wo àwọn wọ̀nran. Wípé òun náà ò ní godmother. You know, it will let you understand that. Thank you, Dr. Folagbade. God bless you. I used to notice one or two things like that, but kì í ṣe gbogbo nǹkan nìjà. Èmi kàn máa ń wave ẹ̀ until ìgbà tí àṣírí ti wá show nsìn pé she's actually jealous of you. Ṣé ẹ mọ̀ pé content kò make owó bíi ti tẹ́lẹ̀ mọ́? Gbogbo eléyìí tá ti jókòó síbí for over 1 hour and say báyìí, èló náà máa san? Kò make owó bíi ti tẹ́lẹ̀ mọ́. Donation làwọn èèyàn fi ń fúnyàn lówó. Ọ̀dọ̀ wọn dẹ̀ rèé, wọn kì í fún ní owó bẹ́yẹn. Star gan wọn kì í rà. Tá bá sọ pé donation. And I think that is the way she build her platform. Dorcas is a very humble person. Let me tell you the trick. Nǹkan tẹ́ fẹ́ fi para yín, màá sọ fún yín nsìn. Àbí ṣé kí n bẹ àbí kí n má bẹ? Dorcas is a very humble person. Kò bá jẹ́ pé 1,000 ni o fún Dorcas, bí Dorcas ṣe máa jó kiri ni. Wọ́n ti fún wa 1,000 o, ẹ ṣé o, ebi ò ní pa yín o. Ó máa jẹ orúkọ ẹ lẹ́nu for like 2 weeks ni. Kó jẹ́ 1,000 naira ló gbé lé Dorcas lọ́wọ́. But ṣé rí the other side? Mama ti ṣe, mama mafia, I'm a billionaire. Ọlọ́run, billionaire ti suffer lẹ́nu ẹ̀yin fracas people. Mama máa ṣe, I'm a mafia. Ẹ wo business class ticket tí mo rà, ẹ wo kíní kan tí mo rà, ẹ wo ilé tí mo ṣẹ̀ kọ́, ẹ wo kíní kan tí mo ṣẹ̀ kọ́. Láyé ìgbà tí monetization tó ṣì ń jẹ́ monetization, kì í ṣe ń sìn tí ò sówó mọ́ ń bẹ o. So nísìnyí tán ò wá sanwó gidi mọ́ lórí social media. Ṣé mọ̀ pé billionaire ti di kọ́bọníà? So ìkanra yẹn ló wá wò pé kò dẹ̀ fẹ́ gbé ego ẹ̀ wálẹ̀ kó tọrọ owó directly torí ó ti pera ẹ̀ ní billionaire. Àwọn hater máa crop ẹ̀ pé ẹ̀yin náà ti ń gba donation. So when she's saying that nǹkan tó yẹ kóun máa gbà, Dorcas ń gbà. So she's now angry. Bẹ́ẹ̀ni, owó tí màmá máa pa lórí social media for like 3 months, Dorcas ń gbà within a day. Òun ni mò ń bẹ́ fún yín yẹn. Nǹkan tó ń fa gbogbo wàhálà yìí nìyẹn. So gbogbo ṣé ẹ dẹ̀ mọ̀ pé Dorcas jẹ́ nǹkan tó yẹ kó máa post receipt èèyàn tó fún lówó, ó máa dárúkọ yín, ó máa dúpẹ́, á fẹ́ fi ọpẹ́ pa yín, ẹ̀yin gan lẹ máa pè pé ó ti tó, kí ló ṣẹlẹ̀? Ó máa fẹ́ fi ọpẹ́ pa yín ní Dorcas. Tó bá ṣe ń ṣe ọpẹ́ lórí social media ló máa pè yín nínú message, ẹ̀yin gan lẹ máa block ẹ̀ pé kí ló dé, ó fẹ́ sọ mí lẹ́nu ni. But mọ̀mọ́ on the other hand, tí mọ̀mọ́ bá ti tó pé thank you, ó ṣé jàre, ó ti tán. Ṣé ó ti yé yín sìn?
So Dorcas is number one, she's very very humble. Dorcas ò kí ń ṣe wípé I'm a billionaire, ẹ rí nǹkan tí mo rà, ẹ ní nǹkan tí mo ó kéèyàn mọ́ra. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó ń kéèyàn mọ́ra. Ó dẹ̀ máa ń fowó báyàn rìn. Ó dẹ̀ wà humble, ó dẹ̀ wà appreciative. Ṣé rí àwọn characteristics yìí ló jẹ́ káwọn èèyàn nífẹ̀ẹ́ Dorcas. Kì í ṣe pé ó gùn, kò sóògùn tó lè múyàn kéèyàn máa gbé millions fúnyàn. Bẹ́ẹ̀ ni, ó ní àwọn ìwà yìí dáadáa. Kì í ṣe pé èèyàn tó máa dé sórí social media tó máa máa bọ́, tó máa máa ṣe bí who are you? Kí lo ní? Kí lo jámọ́? Ó ò ṣe kíní kan. So àwọn ìwà tọ́mọbìnrin yìí ní nìyí táwọn èèyàn fi ṣe kíni? Tán fi ń tẹ̀lé pé ọmọbìnrin yìí dẹ̀ dáa. Okay, mo fún Dorcas lówó ńsìn. Mo fún 1,000,000. Ó pariwo, pariwo, ó dúpẹ́, dúpẹ́. Wọ́n ní ẹni tó bá dúpẹ́ oore àná, á rí míì gbà. Dorcas is very appreciative. Ó ní mo sọ pé instead of kẹ́ máa bá jà, learn báwo ló ṣe ń ṣe irú kíní. Èmi jẹ́ èèyàn kan tó jẹ́ pé mo wà very very intelligent. Mo wà very even ìgbà tí mò ń bá Dorcas jà, mo ṣì ń rí 1 or 2 things tí mo ṣì ń kọ́ lára ẹ̀. Bẹ́ẹ̀ ni. So gbogbo nǹkan tẹ́ rò pé òògùn ló fi ń mú gbogbo èèyàn, kì í ṣoògùn. Tactics ni. She's appreciative, she's not proud, she's not full of herself, and these are the things that people love. But kì í ṣe èèyàn tó sọ pé èló lẹ ní? Gbogbo kíní máa máa dún bí ṣaworo idẹ lọ́rùn. Kíní leléyìí o, ẹ wo kíní ẹ̀. It's always the poor people for me. It's always the poor people for me. Because you always want to oppress. You always want to oppress pé ẹ̀yin nìkan náà ni. Ẹ̀yin náà. Ẹ wo gbogbo docket. Ẹ jẹ́ n click fún òní. Ẹ wo gbogbo. Mi ò kí ń parọ́. I need to get the fuck out of social media. Because mi ò kí ń parọ́. Ẹ wo gbogbo ẹ̀. Ẹ wo eléyìí tí mo tún ṣẹ̀ rà. So nígbà yẹn tí social media ń pay, wọ́n ti fi ẹnu, ṣé ẹ understand? Wọ́n ti fi ẹnu ṣe nísìnyí tí ò sówó mọ́, wọ́n wá rò pé èèyàn kan ló ń ṣe wọ́n, èèyàn kan ló ń kó fans wọn. Ọmọ Dorcas ò dẹ̀ kì í ṣe show bíi ti tẹ́lẹ̀. Ẹnu ọjọ́ mẹ́ta yìí báyìí show 8 minutes ló tún ń ṣe, kò tiẹ̀ ráyè. So wọ́n wá rò pé ṣé èèyàn tí ò kí ń ṣe show ló ń gbé fan yín ni? Just look at it. Ṣé èèyàn tí ò kí ń ṣe show ló ń kó fan yín lọ? Ìlara yìí ni o. Ẹ má máa lara èèyàn. Just learn how these people, how they ṣe kíni? How they are getting it. So Ọmọọlá sọ pé wọ́n gba ọmọ lọ́wọ́ àlùjọ, wọn ò jẹ́ kó rí ọmọ. Ṣé ẹ ní evidence àbí àràbù yìí náà ni? Àbálùjọ ṣìrì ni. Ṣálùjọ tí ẹ lè bọ́ra ẹ̀ táwa sọ pé ó fẹ́ bọ́ ọmọ. Àlùjọ. Àlùjọ tó jẹ́ pé aṣọ tó ń ṣì rà fún ló ṣì ń wọ́ kiri ọmọ ọlọ́mọ. Ṣé ó lè bọ́ ara ẹ̀ táwa sọ pé ó fẹ́ bọ́ ọmọ? Ṣé rí problem àlùjọ ni pé is a bittered ex. Ṣé mọ àwọn èèyàn téèyàn kan máa fi lẹ̀ téèyàn ò ní fún ní closure. Ṣé rí bí mo ṣe wà yìí, mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé mo lè dump ọkùnrin tó jẹ́ pé you will be obsessed with me. And it's so simple. The logic of dumping a man is simple. Má tiẹ̀ bá sọ anything, ò bá ẹ̀ bú ẹ, ò bá ẹ̀ sọ̀rọ̀ sí ẹ, ò bá ẹ̀ ra nǹkan fún ẹ, má gbà, má bá sọ anything. Just move on. Gbogbo nǹkan, ò bá ẹ̀ parọ́ mọ́ ẹ, má tiẹ̀ sọ anything. They will almost run mad because they cannot get closure. Don't even, ẹ wo, ẹ má máa focus energy yín lórí àwọn nuisance. Àlùjọ is hungry. Tó fi di olórin pàjáwìrì, olórin fracas. Tẹ́ bá ti need fracas, ẹ fẹ́ búyàn, ẹ lọ pa àlùjọ. No, tẹ́ bá fẹ́ bú Dorcas, ẹ lọ pa àlùjọ torí of course. Àlùjọ báwo? Àwọn ọmọ tó bí ṣó tọ́jú wọn? Táwa sọ pé ọmọ eléyìí ló fẹ́ wá tọ́jú. Àwọn ọmọ tó bí sí Naija, ṣó rí wọn tọ́jú? Wọ́n tún ń gbé rumor pé wọ́n gbọmọ lọ́wọ́ àlùjọ. Ó yá, kálùjọ lọ mú DNA wá, kó lọ mú proof wá. Ibi tán ti gba ọmọ lọ́wọ́ ẹ̀.
That is just it. Kó lọ mú proof wá. Ṣé rí nǹkan tó ń ṣe àlùjọ ni pé àlùjọ thought bó ṣe ó miscalculate ni. Ó rò pé the rate bí Dorcas ṣe like òun wípé bèbí yẹn ó máa fẹ́ òun. Ó ní ó fọ́ fún òun. Dorcas is a very manipulative mind game person. Ó ní ìwọ ló mu beer. Àwọn nǹkan kan wà tálùjọ sọ tí mò ń take note of. Ó ní ọjọ́ yẹn ta lọ mu beer, ìwọ ló fọ́ beer wò. Ìgbà tá a máa délé ìwọ ló fọ́ beer wò. Ó rò pé ó yó ni. Ó mọ̀ pé ó ń calculate ni. Every move Dorcas is making with you, she's very calculative. Ìwọ gbe délé o rò pé ó fọ́ beer wò. Ó wá dé ní báyìí ó wá ń sọ story. Ta ló ń explain nsìn? Let me tell you something. If a woman did not choose you, she did not choose you. And àlùjọ thought that the way bí Dorcas ṣe nífẹ̀ẹ́ òun, bó ṣe ń ra nǹkan fún òun, wípé Dorcas bó ṣe wà yẹn, òun ló máa fẹ́, ó máa fẹ́ òun. Òun dẹ̀ ti calculate pé òun máa gba pálí ìyá ṣàlè, òun máa wọ UK, òun máa ṣayé ní UK. Bèbí tó fọ́ fún òun, ó ní godmother lóríṣiríṣi. Irú mọ̀mí Sòròsólà, wọ́n máa ṣe kíni, wọ́n máa fún òun lówó. Àwọn donation, wọ́n máa nífẹ̀ẹ́ òun, wọ́n máa fún òun donation. Òun máa ní kíní kan UK, òun máa change accent, òun máa change. Ó ti calculate pé òun máa wọ business class ticket, flight. Òun máa wọ British Airways. Ayé òun ó ti calculate. It's good. But Dorcas wà one step ahead of you. Ibi tí wàhálà wà ni. Dorcas is very, very intelligent young lady. I'm telling you. Torí àlùjọ is a very, tó bá sọ pé èèyàn jìgólò, irú èèyàn bẹ́ẹ̀ yẹn làlùjọ. Bẹ́ẹ̀ ni. So òun náà ti rò pé òun fẹ́ jìgólò ọmọdé kóun ṣẹ mọ̀. Ó wá shock ẹ bọ́mọ yẹn ṣe sleep out. Torí ó dàbí ẹni pé kó máa wo èèyàn báyìí kó rò pé àwọn ọmọdé yìí ti fọ́ fún mi, kò síbi tó ń lọ tó ti wà sure. Ọmọ yẹn dẹ̀ ń wò pé mo dey play. Ká sọ pé Dorcas ló jìgólò àlùjọ báyìí. Àlùjọ ò lè move on. So bí Dorcas, bí àlùjọ ṣe rí pé Dorcas ó ṣe kíni, ó fẹ́ dádì ọba. Ṣé ti understand it? Ó lose ẹ ni. Kò tún wá fẹ́ lásán, ó tún wá lóyún fọ́kùnrin mi. Orí ẹ̀ fẹ́ dàrú ni. Wípé ládùúrú bá ṣe àṣẹ lóògùn, àṣẹ lólóbì, àṣẹ ni òní ọtí, àṣẹ lórí gbogbo kìíní. Kò sí nǹkan kan tó mú ẹ. That is just it. When a woman start seeing the way you are fooling yourself, and àwọn èèyàn kan wà bí irú tèmi, I know when you don't like me genuinely. Bẹ́ẹ̀ni. I know when you don't like me genuinely. And I know one thing that you really want, and I will make sure you don't have it. Torí pé mo ti mọ̀ pé o ò fẹ́ ire fún mi. Ṣé rò pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media ẹ mọ̀ pé Dorcas máa rí traces ẹ̀ tẹ́lẹ̀ nínú àlùjọ ni. Ṣé ẹ mọ̀ ni? Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media. Mọ̀mọ́ tó ń gba wájú tó ń gbẹ̀yìn, ṣé ẹ mọ̀ pé àlùjọ máa ń record? Ẹ̀yin ẹ lọ send owó yín sálùjọ. Ó máa gbé jáde lórí social media ńjọ́ kan. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nísìn, there are traces of it tálùjọ ti ṣe tẹ́lẹ̀ pẹ̀lú Dorcas. Tí Dorcas ti rí pé bọ̀bọ́ yìí àṣé aláyébàjẹ́ ni. So kó tó máa calculate fún bó ṣe ń calculate fún Dorcas, lòun náà ṣe master calculation fún ẹ. Ó ti gbàgbé pé law ló study. Ó ti gbàgbé pé law ló study nílùú ìyá ṣàlè. So náà ṣe mind calculation fún àlùjọ. So àlùjọ náà ò mọ̀ pé two are playing the game. Òun rò pé òun ló ń win. And that is one thing about these egoistic men. Wọ́n máa ń rò pé àwọn tí ń win. Ọmọ yẹn pé àwọn èèyàn lọ nígbà yẹn. Bó ń ra aṣọ wá fún òun. Gbogbo ń gbé òun lọ hotel Radisson. Pé àwọn ọmọdé yìí ti fọ́ fún mi. But right there, when you think you have won, that is when the game just began. Ọmọ yẹn ó bàṣẹ́ yẹn jẹ́ máa lùjọ mọ́ lọ́wọ́. So nǹkan tálùjọ ò fi lè move on ni. Because kíni? Ó rí pé bèbí
How did you do that? How did you? Okay. Ashewo Plug said, Oríṣiríṣi, you are talking about another person's child when all your ẹ má pe ọmọ kan bastard when all your children were openly caused, disowned and legally disclaimed by their accused father who wholly pass. Anyway, nítorí àgbàyà ni Ọlọ́run ṣe dá àwa ọmọdé ìṣẹ́. Ṣé rí aṣẹ́wó plug yìí? I would have loved if we are doing show because the shade tí aṣẹ́wó plug lórí Facebook tó máa ń throw wò ó máa já gbogbo okùn yẹn ni. Gbogbo nǹkan tó fi dè ẹ́ báyìí ló máa já. You cannot talk about anybody's children. Mo máa ń sọ kinní kan ní pé ṣé rí lórí social media, o ò lè sọ pé o fẹ́ gbé story anybody wá. Bẹ́ẹ̀ni, torí pé kì í ṣe ọmọ ire ló wà lórí social media. Bẹ́ẹ̀ni, including myself, kì í ṣe ọmọ ire ló wà lórí social media. So tó bá sọ pé o fẹ́ gbé story èèyàn wá, rántí pé story tìẹ náà wà ńta o. Tá bá sọ pé mi ì fẹ́ sọ̀rọ̀ yẹn lọ, ọ̀rọ̀ yẹn ṣẹ̀ mọ̀, ọ̀rọ̀ yẹn ó ń fì mí lẹ́nu àti sọ. Because you can't talk about another person's child when we know the history of your own children. You can't talk nǹkan tó sọ pé ó fẹ́ fi búyàn, ó wà lára tìẹ náà. Ṣèbí òun mo sọ lẹ́ẹ̀kan wípé ẹ fẹ́ bú Dorcas ńsìn, ẹ fẹ́ fọmọ bú, ẹ fẹ́ pè é ní pé bastard lọmọ ẹ̀, àbí ta lẹ fẹ́ bú nínú wọn? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Number one, bàbá brown shoe, ó kọ̀yìn tọmọtọmọ ni, ó gbé àwọn ọmọ yẹn ré ni, àwọn ọmọ tẹ́ ẹ bí fún. Number two, ọmọ yín gbóbò lọ Nàìjíríà, wọ́n tún kọ̀ ọ́ tòbòtòbò, wọ́n kọ̀ ọ́ ti kayamata, kọ̀ ọ́ ti gbogbo ẹ̀ ni. So ẹjọ́ anybody kò sí lọ́wọ́ anybody. Ọmọ yín, ẹ bá pe Dorcas láṣẹ́wó, ọmọ yín gbé kayamata òbò lọ bá PS, wọ́n sì jálẹ̀ náà ni. Chop and clean mouth ló fi ṣe. Lẹ́yìn ọmọ mélòó? Tẹ́ bá pe Dorcas ní dálémoṣú, ibo lọmọ yín ń gbé náà? So ṣé rí ọ̀rọ̀ yìí because tó bá máa di wàhálà, torí mò ń rí Dorcas tó ń sọ̀rọ̀, ó dàbí ó ti ń enter ọmọ yẹn. Ọlọ́run, she tried o, èmi ò ní sùúrù o. Ọlọ́run, mi ò ní, tó bá bínú léni Ọlọ́run mi ní blame ẹ̀. Tó bá tan kámẹ́rà léni, tó ṣe yàlájà wèrè fún gbogbo yín, Ọlọ́run mi ní blame ẹ̀ because ó try. Ẹ ti ṣe gbogbo nǹkan tẹ́ ẹ lè ṣe. Ó try. Ẹ gbìmọ̀ pọ̀, ẹ fẹ́ bring ẹ̀ down, ẹ fẹ́ scatter team ẹ̀, ẹ ṣá fẹ́ kó jẹ́ pé ẹ̀yin nìkan ni. Bóyá plan yín gan nìyẹn, bóyá to scatter the team, torí the word coming out pé anybody kan máa block wọn, anybody from that Odo nation kan máa block wọn, wípé you have to decide because I don't know ibi téèyàn méjì ti ń jà tí màá máa sọ fún yàn pé ó yá decide the person you want to stay with ìgbà téèyàn ò kì í ṣọmọdé. Maybe that's your plan because you know that you have the upper hand. You are the shekini and naturally people will run to your side. But it shock you when people leave you and stay with that girl. It shock you. Because naturally, tó bá jẹ́ pé ayé ọjọ́ òun ni, ṣẹ mọ̀ láyé ọjọ́ òun, àwọn èèyàn ò bá ti sá sọ́dọ̀ yín o. Wọ́n bá fi Dorcas sílẹ̀ pé Dorcas báwo. But why do people stay with her? Ó shock òun gan fún ara ẹ̀. Because people stood, even the people that she did not expect, àwọn ló dúró fún. Pé no, it's not done like this. And they stayed. But ẹ̀yin rò pé ọ̀dọ̀ yín náà máa fi sí. So wọ́n tẹ̀mí sọ ní pé tá bá sọ pé a fẹ́ ṣe show, pé ká fẹ́ da gbogbo ẹ̀ lẹ́ẹ̀ka tó ṣà,
Ọlọ́run ẹ̀sìn tí yín gan pọ̀ ju ẹ̀sìn Dorcas lọ. Àwọn kan wà kéèyàn kan ṣẹ mọ̀ kéèyàn kan dákẹ́. Ẹ̀sìn tí yín ó pọ̀ ju ẹ̀sìn Dorcas lọ. Dorcas àtọmọ yín ojú ẹgbẹ́ ni wọ́n. Tẹ bá sọ pé kò sí nǹkan tán fẹ́ fi bú yín, èébú pọ̀ lára àwọn ọmọ yín o. Ọ̀rọ̀ pọ̀ o. Ọ̀rọ̀ yanbia o. Tó bá sọ pé ò ń gbé story èèyàn bọ̀, story tiẹ̀ gan, ayé tiẹ̀ gan máa bàjẹ́ sórí social media kì í ṣe pé kíní. Ọ̀rọ̀ pọ̀ o. Ọ̀rọ̀ tiẹ̀ ti pọ̀ jù. Ọ̀rọ̀ tí yín gan pọ̀ ju ọ̀rọ̀ Dorcas lọ. So if you look at it very well, ẹ máa rí pé it doesn't make sense kó wá jẹ́ pé èèyàn méjì tó ti ṣe kíní rí, kó wá jẹ́ pé from the other side tó bá ń dà bí tó ń dà, update yẹn ti ẹ̀ dá torí tó bá jẹ́ pé show ọ̀rọ̀ ilẹ̀ á ti bàjẹ́. Update dẹ̀ sì dá Ọlọ́run. Update ṣì ń ṣẹ́yàn lẹ́nu kú ni. Ilẹ̀ á ti bàjẹ́ tó bá jẹ́ pé show. It's just, you know, it's just annoying. It's just annoying. Wípé the same tactics tẹ́ ẹ lò over 20 years ago náà lẹ ṣì ń lò ńsìn. Kò make sense. A ti outgrown gbogbo pick a side. Who cares? Do you really think we care about you like that? I don't know. She actually thought she's the queen of Facebook. Oh. We don't care. Nobody actually care about you. Like that, oh. Nobody. 2 hours, ìbáyìí torí Ọlọ́run. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ á stop mi. A tí ṣe show Mummy Rosula. A tí parí update. Lizzy dẹ̀ ré Lizzy, ìwọ má worry. Show ẹ wà ńbí, ó máa kàn ẹ́. Ẹ̀yin ẹ má worry. Ẹ jẹ́ á ṣe báyìí. 2 hours, ìyẹn náà tó díẹ̀ náà tó nù nǹkan ní nǹkan. Ẹ jẹ́ á máa lọ. Torí àwọn ará Naija, wọ́n ṣì máa mọ sùn ni. So, ẹ jẹ́ kí okay. Then we'll come back again. I think that will be in the morning, you know. Yeah. Ẹ jẹ́ á máa lọ. It's already 2 hours. 1 hour with the one life. Thank you everybody for joining me. God bless you. Have a wonderful day. Bye. Báwo ló ṣe ń end kíní báyìí? Okay.